ó dá o mo àtúnkí yín káàbọ̀ sínú abala lérèfé tòní o ojú fèrèsé náà la gbà yọjú o bó lójú ọjọ́ lọ́dọ̀ tí náà o ibi tá a gbà wọlé ibi gíga ni o ó ní agbára gan ó sì serious lọ́dọ̀ USA nínú rìpọ́ọ̀tù kan tí wọ́n ní wọ́n ṣe fi léde tí wọ́n ń pè ní TIP yẹn trafficking in persons tó ní í ṣe pẹ̀lú bọ́n ṣe ń jiyàn gbé àwọn agbésùmọ̀mí ajínigbé nǹkan àwọn agbébọn wọ́n ní fún 2025 wọ́n ní tí USA sọ ẹ̀sùn tó fi kan Nàìjíríà àti ìpínlẹ̀ Borno náà ni wípé ẹ̀jẹ̀ ń kàlẹ́ ìbò. According to the report, Nigeria failed to meet minimum standard in key areas of fight against human trafficking and remains on the tier 2 watch list. Wọ́n láwọn ò ní gbé wọn sókè. It said authorities provided inadequate protection for vulnerable groups, particularly women, children, internally displaced persons, IDPs, and children forced into begging and domestic work. The report noted that weak victim screening led to re-victimization and inappropriate penalization, with some women and girls detained or handed back to insurgents. It also pointed to corruption among law enforcement and judiciary officials as major barrier to justice. Hey, eléyìí lágbára o. USA ni wọ́n ṣe release ẹ̀ wípé lóbìnrin àtàwọn obìnrin gangan tí ìsọmọdé tán dóòlà kó lọ́wọ́ àwọn Boko Haram wọ́n ní fúnra ara wọn pẹ̀lú àtìlẹ́yìn ìjọba Borno tí ó wà nínú orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n ṣe yà ọ̀rẹ́ ìyọ̀ rẹ̀ the same thing ni tó bá bá Borno ó bá Nàìjíríà náà nù wípé wọ́n ń dá àwọn ọmọ ìpadà fún àwọn tó ti fẹ́ wọn àwọn Boko Haram tó ti fẹ́ wọn mú ní mi ò gbọ́ rí sára peace deal náà ni èwo láàánú gbọ́ nínú ọ̀rọ̀ peace deal tán bá kiri pẹ̀lú àwọn bandits. Ó dáa ká tó wá kúrò lọ́dọ̀ USA mission ní Nàìjíríà òun náà láti wá ń gbọ́ wípé wọ́n ní US shut down àwọn embassy wọn ò shut down o wọ́n ní àwọn ẹ̀rọ alátagbà ẹ̀rọ ayélujára níbi táwọn ti máa fi information sí sọ ọmọ Nàìjíríà àti sí àwọn orílẹ̀-èdè míì làwọn shut down wípé ẹni mọ́ rí mẹ́sẹ́gìsì àwọn lemọ́lemọ́ mọ́ wípé bó bá di kànáńgídá tó bá wà urgent àwọn ọmọ báwọn ó ṣe get across yín pé lórí Facebook lórí X pé ẹ mọ̀ retí àwọn ń bẹ̀ mọ́ o wọ́n ní ṣùgbọ́n àti gba físà yín application process yín wọ́n ní ó ń lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Eléyìí ni ó wà sáré mú àyà lọ́dọ̀ Wike nítorí èní tó jẹ́ àjọ̀dún October 1st fún òmìnira independent Nàìjíríà níbi tó ti gahùn sí máìkì wípé Abuja is one of the safest place in Nigeria. Mo ní tá a gbọ́ pé adigunjalè sí ó sọ sẹ́ńjọ́wò tó pa tí ìkànnú àwọn ọmọ Arise TV tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ la sì ń gbọ́ o ó dáa ó sọ tiẹ̀ ní o àwọn èèyàn ní ó free láti sọ̀rọ̀ freedom of speech. Thank you so much. Let me start this way. FCT Command once again commiserate with the family of Sumi. Arise News family, entire Nigerians that are reasonably touched with this ugly incident. It was indeed a sad one, very disturbing indeed. Regarding the circumstances surrounding the incident, to set the record straight, some Udnon, armed robbers specifically, gained access into unique apartment where Somi lives. A twin 3-story 18-flat apartment around the Girishiri end of Katampe under Mabushi divisional area. At this point in time, 2 guards were on duty, security men. It's a private guard. And one of them, who had the courage to challenge, sustained a gunshot. Under this condition, you know the panic that will have resulted from this kind of environment. Sumi actually occupied an apartment on the topmost floor of the building. And out of the fear, she jumped down from that 3rd story, the top floor. The consequences is what we have seen. It's so sad, so unfortunate. Well, have you At last, this rescue was ready to the command control room. Policemen moved to the scene. What they could see, the unconscious body of Sumi on the floor. They picked her there and then and took her to my Tama General Hospital, where the doctor on duty tried as much as possible to see whether they can resuscitate her using the CPR. It's unfortunate. They couldn't make it. And that was the story. But what are we doing at our hand here? We've set up a specific investigation team headed by the Deputy Commissioner of Police Investigation, with all the tactical components required to unravel the whole situation with a view to tracking down the culprit responsible for this disaster. Anyways, wọn náà láti gbọ́ lẹ́nu kọmíṣánná àwọn fún ọ̀gá ọlọ́pàá l'Àbújá
wípé kì í ṣe pé ìbọn bá a ó ṣubú ní gbogbo àná la mọ̀ wípé ó fò ní ṣùgbọ́n wọ́n náà gbé dán hospital pé kàkà táwọn dókítà wọn fi ṣùgbà tí tán sáré dóòlà ẹ̀mí rẹ̀ wọ́n ní wọ́n béèrè fún ID card ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá ní orí bẹ́ẹ̀ wọ́n sọmọ́rọ̀ o. ẹ ṣe happy birthday síkanú àwọn olórí yín láfíríkà o. General Ali lóko rẹ̀ ń jẹ́ Moses Ali ti Uganda ó ní deputy prime minister wọn ló ti pé 90 years mo ní a kú oríire o happy birthday to him o. wọ́n kàn fi máa ń sí yẹ̀yẹ́ ni ẹ wo bí ṣe ń jẹ handkerchief ń potọ́ lẹ́nu ń jẹ handkerchief Áfíríkà ẹ wo a ti dé Cameroon jàre àìpẹ́ yìí ni ìkànnù àwọn ọmọ olórí orílẹ̀-èdè Áfíríkà yẹn ti Cameroon Biya tó pariwo síta ó ní ẹ mọ́ dìbò fún bàbá àwọn wọ́n ti wá ń dìbò ní ìsinyìí o abátúnrí fọ́nrán ibi tí wọ́n ti ń gba èrè ìdìbò wọn lọ́jọ́ ìdìbò gangan bá ṣe ń dìbò ẹ wò mo rò pé Nàìjíríà nìkan náà ti mọ̀ ẹ lóhùn mi wálẹ̀ ó yà lẹ́nu náà ní across Africa igun ṣe wá mú gbogbo wọn báyìí àwọn olórí ẹ bá ń zoom ẹ̀ ká tiẹ̀ wò bóyá a máa rójú kankan nù wọn. ó kọjá AI kì í ṣe AI kì í sì ṣe rọ́ ẹ tún rí píkítọ̀ rẹ̀ gan àwòrán rẹ̀ gbàgàdàgbàgàdà lára àwọn aṣọ ẹgbẹ́jọdá tí wọ́n mú àwọn náà lè rí o. èmi rò pé Nàìjíríà nìkan náà ti ń ta àyànmọ́ wọn pẹ̀lú ntán jẹ àṣàrò tó fi ń ta bátráìtì wọn. ẹjẹ́ wa kò mẹ́ ẹjá dé trade fair níbi tá a ti gbọ́ wípé òbí dákán lọ síbẹ̀ wọ́n ti ẹ̀ gbọ́ agbọ́pọ̀ náà ní ṣọ́ọ̀bù ńbẹ̀ ìyẹn ní trade fair àtọ̀ṣẹ́ wò ó kí ló wá sọ ńbẹ̀ torí àwọn èèyàn ń retí ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ti bá pèsè fọ́nrán kan lẹ̀ nígbà tó náà wọlé tó jẹ́ gómìnà l'Anambra. Wash your back. This is 1977. Because this amendment was on 1977. Our news agreement is 50 years and 99 years. And what happened now? Like, where are these people since 1977 to the day before yesterday, 25th, which is about 8 years? There hasn't been any legislation. No claim, no disturbance. Anything you must do here, management board must know about it. Management are still saying they are surprised. They don't have any premises that this thing is happening. But they said that they already invited the woman to come. Who said that? The commissioner. Commissioner for what? They invited the woman into occasion. Who is the woman? Mrs. Farah. What did he say about that? He denied vehemently yesterday there was no invitation. There was no invitation. And even when the ED was explaining to them that they don't have any rights to come here to mark any building or order to demolish anything without her pre-notice, they went ahead and marked the Yes, I have a question. I spoke with the president about function. He said you can shut him up. Yes. And they shot someone on the day too. After that shooting of this thing, we find out this is something we cannot contain without going to court this thing. So we went to court. And even that court now, they are not determined before they come for this one. We're in court with the court. Yes. They shot somebody. They shot somebody. Yes. Yesterday, the guy came and showed the minister, the senator that came to visit us. The guy which senator? ẹ wo bẹ́ẹ̀ ṣe ń retí pé kí Peter Obi sọ̀rọ̀ làwọn náà ń retí pé kó láhùn ṣùgbọ́n náà ó ń sọ ẹnu rẹ̀ ni wọ́n lòun náà ní ṣọ́ọ̀bù ń bẹ̀ àwọn èèyàn ti lọ prepare fọ́nrán ibi tóun náà ti ní kán wó ṣọ́ọ̀bù kan wọlé nígbà tó wà lórí oyè gẹ́gẹ́ bí gómìnà. gbọ́n lọ́dọ̀ tèmi àyá ní àtàmọ́ ni eléyìí kì í ṣe excuse wípé ojú títì ni wọ́n ń ṣe ń táìmù yìí gbogbo àwọn ilé tó sì wà lójú títì lórí gazette ìjọba wọ́n ní bí ìjọba bá wo kò léèwọ̀ wọ́n sì ní eléyìí tó bá ní sí ọ̀fọ̀ ẹnu kan fún wọn ní owó gbàmọ́bìnú ni wọ́n ní kò jù bá náà lọ wọ́n ní ẹ mọ̀ wá fi wé kéèyàn lọ sáàrin ọjà àárín ìlú tí ì ṣe pé wọ́n fẹ́ gbé títì gbàbẹ̀ wọ́n ní kò ṣeé fi wéra wọn ṣùgbọ́n tá a ní kò yẹ lẹ́yìn rẹ́nù ní pépèkúpè kiri ẹjẹ́ àkóńbẹ̀ ẹjẹ́ àwa dé Benin lọ́dọ̀ ọba ewúwa rẹ̀ ọba tó pààyẹ ẹni iṣẹ́ ọba tó pààyẹ wọ́n ní ọba ti fọ́ gbá yán gan o wọ́n ti fọ́ gbọ́ ẹ̀ lójúbọ̀ lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn ní Ẹdó gbogbo agbègbè Benin lórí ìyálọ́jà ọ̀nà ìyálọ́jà general ẹ sì mọ̀ pé àwọn ìyálọ́jà tó wà ń bẹ̀ wọ́n ti ń pariwo fitafita wípé àwọn ò recognize Ṣadé ọmọ ààrẹ Tinubu gẹ́gẹ́ bí ìyálọ́jà anything ó wá lé èèyàn kan náà tí wọ́n ní wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ tí ó fẹ́ mọ̀ gbàbòdè fáwọn tó wá ń pera rẹ̀ ní kinní kan ó sà dárúkọ rẹ̀ ṣùgbọ́n nígbà tán déwájú ọba wọ́n lọ ọba dìsọ wọn ni ò wípé gbogbo èdè tán ń pèlè tí òun yìí ó strange sí tí òun mo ní ọba tó payẹ. But do you know the role of indict in torture?
In Benin, I'm sure you are, like you said, you are in the home of culture. We have our culture here. When you mentioned the Yaloja means this is a bit alien to me, I must say. It's a bit alien to us here in Benin. Ẹ gbọ́ kí ni ìtumọ̀ ìyálọ́jà dis ìyálọ́jà dat kí ni gbogbo eléyìí ìyálọ́jà general ó nìyẹn ń sìn ìyàwó ẹ̀rí pójú tì lélẹ̀ gbogbo wọn wọ̀ sí bí ọbẹ̀ ẹnu páànù ni wọ́n sì ṣe ojú régérégé wọ́n ayọ̀ náà fi lọ́bẹ̀ ṣùgbọ́n wọ́n dorí kodò jáde kó mẹ́ gbogbo wọn ń wòra wọn bẹ́ẹ̀ mọ̀dọ́ ọba tẹ̀ ń lọ ni ọba ilé yìí kì í fi gbogbo ará ṣe politics àwọn aráàlú rẹ̀ wọ́n gbọ́ràn sí lẹ́nu wọn respect yẹ. ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ ọmọ Táyé Currency wèrè la fi ń wò wèrè wọ́n ní dàda ò lè jẹ́ ò lábúrò tó gbójú ọmọ rẹ̀ ní kì í sábúrò rẹ̀ báyìí o ló ti wá ń ganu sí máìkì ló ń sọ ọ̀rọ̀ tí bàbá rẹ̀ ò lè sọ pé bàbá mi ẹ mọ́ jáde ẹ fi mí lẹ̀ jẹ́ ń jáde tìyàn ó fẹ́ ṣàlàyé orin tí bàbá rẹ̀ kọ. There are a lot of people that want to bring negativity out of your question. I was trying to say something very important. I don't want to say it directly or indirectly. That was what happened, and I feel, we have said it. People that is trying to address will definitely take their own. So it's not something bad. It's not something bad. It's like you telling me I'm saying something on the floor of class. When I'm there, I know what to do. I'm a second-time member. He has been, a musician for the past 30 years. So he knows what's going on, and he knows he's definitely saying. So thank you very much. That's just a good reaction. lórí ìbéèrè kejì mo fẹ́ jẹ́ pé gbogbo wa pé ẹni tí wọ́n máa ní adáwò yìí ló mọ ewúro yìí tọ̀ torí wípé wọ́n mọ nǹkan tó ń ṣe ẹni tá à ń sọ̀rọ̀ nípa Alhaji Taiwo Akuyari Science ló lọ́ọ́ ṣe pé wọ́n fi program lọ́jọ́ yẹn ọ̀rọ̀ tó dẹ̀ sọ ní orí stage lọ́jọ́ náà mo believe pé wọ́n mọ ibi tí wọ́n ń sọ ọ̀rọ̀ lọ ibi tí wọ́n ń táyà láti sọ ọ̀rọ̀ sí wọ́n mọ ibi tó ń sọ ọ̀rọ̀. ṣùgbọ́n ọmọ Nàìjíríà ti dá lóhùn wọn ní ibi tí bàbá rẹ̀ doríkọ lòun náà doríkọ wọn ní ta ni wọ́n fẹ́ kọ́ ọmọ jọ tẹ́lẹ̀ ọmọ tẹ́yẹ bá bí lẹ́yà ó jọ wípé n tán sọ fún bàbá rẹ̀ ni pé kì í ṣe pé orin tí bàbá rẹ̀ kọ ò dáa orin yẹn ó nígbà tán máa ń lò ìwọ ní wèrè tán fi ń wo wèrè ń bẹ tó wá wá ṣe èèyàn kan àkàtì ẹ̀ nírú àwọn Ọbásanjọ́ wà ń bẹ lọ́jọ́ náà nísìnyí tó kọ́ orin yẹn láàsọ pé orí kọ tí kámẹ́rà ó sì rè mú ẹ̀bọra o ṣùgbọ́n ààrẹ èèyàn kankan tí ó jọ bí ẹni pé wọ́n jọ ní fàǹfà kankan ń bẹ lè lágbára o wrong time ni bàbá rẹ̀ kọrin sí ṣùgbọ́n àsọpọ̀rin bàbá rẹ̀ ò dáa o. ẹ jẹ́ wá sáré dọ́dọ̀ ọmọ Nàìjíríà yìí àmúkọ rẹ̀ o ṣùgbọ́n ó kó kòbókò àti bílálà jáde ní o ẹgbà ọ̀rọ̀ ó na EFCC níta gbangba ni kò sórúkọ tí ó pè wọ́n tán ó ló lè ní yahoo yahoo nìkan náà mú wọn ì mú àwọn tó ń jí owó Nàìjíríà gangan mo ní ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀. And I don't hear say EFCC arrest any honorable member na yahoo boys EFCC dem be thief EFCC una be wetin thief oga of EFCC na wetin na thief I no go back that redeem man wey Adeboye bring for us wey dem give EFCC oga na thief him be dem be thief I no go back from this talk see how dem dey thief phone from young boys motor dey boss yahoo boys people wey from outside country dey boss their this thing dey thief dem dey give account to where EFCC where una dey park all the motor dey necklace the gold wristwatch ring where una dey keep am the phone everything expensive things wey una dey win una boss hotel boss their house where una dey carry who una dey give am una dey share am to una loved one the one una go bring dey the one una go hide dey tomorrow una wan blame police EFCC thief pass police EFCC wey see there thief pass police dem be thief General Sabuja say so no going back the activists. ó dákọ̀ rẹ̀ sí o ó pera rẹ̀ l'activist ó tún pera rẹ̀ ní general èmi ti rò pé bóyá ó ti fẹ̀yìntì nílé iṣẹ́ ológun ẹjẹ́ wá kó ń bẹ́ẹ̀ já dé lọ́rin o ìlú Ìlọrin wọ́n ń pè ẹ̀yìn àfà orin kọ́lá wá kọ wọ́n ní ẹ kó gbogbo àlámọ̀rí yín jáde wọ́n ní ẹ kó gbogbo òwe tẹ́ ẹ bá mọ̀ jáde lórí ọ̀rọ̀ Quran wọ́n ní àwọn ẹlẹ́bọ tẹ́ ẹ pariwo lé lọ́jọ́ sí wípé ṣẹbọ ńlọrin wọ́n ní ó ti wá kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí gbogbo kéwú tẹ́ ẹ mọ̀ gbogbo ẹrù òṣùká tẹ́ ẹ mọ̀ rú kiri wọ́n ní ẹ sọ kalẹ̀ báyìí kẹ́ ẹ wá fi bẹ Ọlọ́run fáwọn lòdì sí àwọn báńdíìtì àbẹ́ẹ̀lẹ́ gbọ́ pé báńdíìtì ń já wọn lólè ni. ẹ̀yin bàbá wa nílọrin ẹ̀yin àfà ẹ̀yin àlùwúlẹ̀ àmọ́ wàrà sàtú àbíyá yìí ìlú Kùránì lẹ pè lọrin fún wa ìlú Kùránì ìlú tó ṣe pé wọn ò ní ẹbọ wọn ò ní ògùn Kùránì lẹ bọ wọn Kùránì lògùn ẹ ṣe bá wa sa Kùránì sáwọn báńdíìtì ẹ bá wa sa Kùránì ẹ pé bí tó tó ẹ pé bí kòtò ẹ bá wa fi Kùránì kẹkẹkẹ fi bá yàn báńdíìtì jẹ náà ṣe fi ń tẹ́ ẹ nágbára nínú ẹ̀yẹn àwádìí nígbàgbọ́ nínú ògùn ànígbàgbọ́ nínú àkàràbà Yorùbá lónìí yẹn. mo ní kí wọ́n gbé mi kí n kú lọ bá ọba Ìlọrin kí n ṣe ṣéwù o kábíyèsí o pé àní rí láburú nílùú ire ni a máa rí nílùú Ìlọrin nǹkan báyìí ni mẹ́sẹ̀gì tó ń yọ àwọn ọmọ ńlá lọ́tún lọ́sì bóyá nítorí ipò tí mo wà ló ṣe jẹ́ pọ́dọ̀ mi ni ó ń darí sí pé kí n lọ bẹ̀ wọ́n kí n rawọ́ rasẹ̀ kí wọ́n jẹ́ aṣọ́dún Yemọja pé Yemọja gan wà lórí kí ìlú Ìlọrin wọ́n ṣàní Yemọja ló ní ìdí àpẹ̀
mi ìwà láti ibẹ̀ ṣùgbọ́n bóyá ipò adé tí Elédùmarè ti dé mi látọ̀run wá òun ló fà tó fi jẹ́ pé èmi ló ń farahàn. Mi ò wá láti wá ṣe ọdún nítorí wípé mò ń wábi tí mo máa ti ṣọdún irúnmọlẹ̀ ló rán mi iṣẹ́ tá a dẹ̀ rán ikọ̀ kì í pa ikọ̀. ó dá àmọ́ wò ó bóyá wọ́n bẹ àwọn àáfàá lọ́wọ́ ẹ̀ lòdì sí àwọn báńdíìtì yìí tí wọ́n nìkan rè tó sẹ́nu odi ìlú wípé gbogbo báńdíìtì tó bá ti ń bọ̀ ẹ máa fi kéwú ẹ máa fi lé wọn pa ẹ máa fi kéwú ẹ máa ń gbà Muhammadu gan wà láyé Muhammadu máa ja ogun ìdá kì í máa ṣe kéwú nìkan ló fi jà mọ̀mọ́ tí ń pè àwọn àáfàá pé kán kó kéwú nìkan jáde àwọn àáfàá lọrin mú jẹ́rìí wọn wọ́n kó nǹkan míì jáde ó dé ẹjẹ́ kó mẹ́ ẹjẹ́ àwa dé ọ̀dọ̀ ìkànnà àwọn àáfàá kan náà tó wà ní orílẹ̀-èdè UK níbi tó ti ní wọ́n sáàfù òun lóúnjẹ ọmọlé kéwú tiẹ̀ lòun ṣùgbọ́n wọ́n bá àáfàá rẹ̀ sọ̀rọ̀ wípé wọ́n sáàfù òun lóúnjẹ wọn ò sì mọ̀ pé wọ́n ti fẹ́ ẹlẹ́dẹ̀ sí torí ó ní oríṣiríṣi àwọn ẹran pẹ́pẹ́pẹ́ tó máa ń ṣe ń bì tó yẹ pé ẹlẹ́dẹ̀ náà máa fi ṣe ó lóun yìí sì jẹ́ ó ní ìbànújẹ́ ó sorí àgbà òun kodò ìbànújẹ́ gorí ọkàn òun láti ìgbà náà òun fìbẹ́ tó ti sẹ́mọ̀ mọ̀ tó ti sóun ti sẹ́ àlà pé kí ni òun lè ṣe ṣé òun ti yá di kèfèrí náà nù pé ṣe bí wọ́n mọ̀ pé gbogbo ìlú táwọn wáyé káàkiri àgbáyé yàtọ̀ sílùú Arab pé ìlú kèfèrí ni gbogbo ẹ wá wo ohun tí àáfà olórí rẹ̀ tán fi dáhùn àwa ìkó mùsùlùmí pọ̀ ń bí oníjàgíjàgan ọ̀tọ̀láyé wọn sì ń bí àwọn alálàáfíà tó ń bá wa fòye gbé ọ̀nà wà bí yóò sì yẹ yín mashallah. ń fi gbá ẹ̀dá kan mú nǹkan tí kò dọ́kẹ́ tí ò dínú ẹ̀ mọ́. bẹ́ẹ̀ àwọn ìlú tàbí ìlú kẹfẹ́ nínú ẹgbẹ́ ẹ má jẹ́ kí n pa fún yín wọ́n ní àwọn ìlànà kan tí wọ́n fi dájú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní tẹ̀pẹ́ níbẹ̀ lẹ́sẹ̀ ẹ mọ̀ pé ìlú tẹ̀pẹ́ kẹfẹ́ ní tẹ̀pẹ́ bẹ́ẹ̀ nísìnyí ó pọ́sibú kẹ́tì dọ́mọ́ lù kẹ́tì dọ́mọ́ gbogbo ẹ̀ kò sí ilẹ̀ Lárúbáwá kan téèyàn lè dọ́mọ́ lù wọn ló ní wà ní Ọlọ́run jù kò sí ilẹ̀ Lárúbáwá kan mo sọ kò sí ilẹ̀ Lárúbáwá kan tí àjòjì lè dọ́mọ́ nílùú à ń pè London nílùú kẹfẹ́rí à ń pè Germany France gbogbo àwọn European countries America Canada nílùú kẹfẹ́rí wọn ìlú kẹfẹ́rí táyé gbà wá láti sọ tó wà kẹfẹ́rí wọn wá dà ìlú kẹfẹ́rí bá jẹ́ pé bẹ́ẹ̀ bá dọ̀hún tẹ́ bá káwọ́ sókè pé ogun ló lé níbẹ̀ wọ́n sì gbà yín wọ́n sọ ẹ̀dọ́mọ òlu ẹ̀ ní resident card ẹ̀ gba passport òun kọ́ mọ̀ ní wọ́n lẹ́tọ̀ọ́ sí ẹ̀ náà lẹ́tọ̀ọ́ sí Saudi Arabia kẹ́ akọ̀rọ̀ àjù bẹ́ẹ̀ lọ ẹ̀ ní dọ́mọ lu wọ́n mọ̀ pààrọ̀ resident card ní lọ́dún méjì ni Dubai kẹ́ ẹ má sọ kéwú lẹ́nu mọ́ kẹ́ ẹ má tú kẹ́ ẹ tún máa rún kéwú kẹ́ ẹ máa rún Kùránì the best thing tó lè ṣe fún yín tẹ́ ẹ bá tún lówó òun nìkan fún yín ní gold card 10 years tó bá dẹ̀ tún tún ìtẹ́rì ní ẹ̀ lè torí ẹ̀ lẹ́tọ̀ọ́ sí nǹkan tó mọ nílùú nílùú ẹ̀tọ́ sí Kataru kẹ́kẹ́ bẹ́ẹ̀ lọ kẹjọ́ mùsùlùmí bẹ́ẹ̀ lọ kò ní dáadáa kan tí ó sì fún yín ju residence card lọ ọdún méjì sí lọ́ba ìtàn wọn lè pa àwọn òṣìṣẹ́ òfin mọ́ Bahrain Kuwait Emirat Egypt Lebanon Jordan fún gbogbo àwọn táwọn sọ pé àwọn gan ni ẹ̀sìn wádà ẹ̀sìn tí a lè gbára wa pé ká jọ dirú kan náà. abẹ́ẹ̀ rí bàbá yìí náà ti pẹ́ ní ìkànnú àwọn ìlú tán pè ní ìlú kèfèrí ni o òun ló jẹ́ kí òye iye tó báyìí ẹ sì mọ̀ pé kan náà wà nù wọn tí máa ń ru oṣù káàkiri ńgbà kan tí máa ń sọrú ọ̀rọ̀ yìí ṣùgbọ́n nígbà tó lọ UK ó yí òun padà ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí yẹn ojú dúdú ló ṣe wọ́n àwọn oníjihadis ẹwúrú ajá olúwo tí máa ń sọ pé USA ṣe kinní kan gbogbo ìgbà ni máa fi gbé fúláàgì Palestine ǹjẹ́rú àwọn àfa ilé ìní ìsìn ṣé ẹ lè rí kán bọ́ síwájú kán gbé fúláàgì Palestine lọ́wọ́ tó mọ ìlú tó ní residence sí tàbí tó ní citizenship sí tó sì mọ̀ wípé àwọn aráàbù yòókù yẹn Palestine gan bí ajá olúwo débẹ̀ lọ́la wọn ò ní fún citizenship wọn ní Palestine wọn à ní fún ní citizenship wọn so àwọn náà ti mọ òótọ́ àwọn tilẹ̀ náà ń fi jújú bo àwọn èèyàn lójú ìwo ni wá nílùú kèfèrí èwo ni ìṣèlú kèfèrí ìlú tó fi ìfẹ́ hàn ó kàn dàbí ìyàtọ̀ tó wà láàrin ẹ̀sìn méjèèjì náà ni ìfẹ́ wà nù mùsùlùmí lọ́dọ̀ àwọn tó lálàáfíà ṣùgbọ́n sẹ́yìn ara oníjàgíjàgan yẹn wọn lálàáfíà kankan lára rárá wọn sì fẹ́ fi ìfẹ́ pèrò sọ́kọ̀ sínú ẹ̀sìn yẹn tó mú ìfàtẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sákò nú ẹ̀sìn jàgídíjàgan jihadis kì í ṣe Islam ni mò ń sọ ní ìsìn yìí o ẹ mọ̀ pé àìkó wọn pọ̀ nbí tẹ́ ẹ bá ra wọn tó tán torí pé kò sífẹ̀ẹ́ àwọn ò rí fẹ́ẹ́ ń bẹ̀ wọ́n pọ̀ tán fi bọ́ọ̀dì sínú ìṣẹ̀ṣẹ̀ àti kìrìsìtẹ́nì náà tó kú òǹbẹ̀ ìfẹ́ yẹn ló lé wọn kú òǹbẹ̀ jù ìwo ni kẹ́ ẹ máa kọ́ àwọn èèyàn ní ìkórìíra tí wọ́n ní ẹ kórìíra wọn ni wọ́n àfẹ́ràn yín ni ẹ mọ́ fẹ́ràn wọn ẹ pa wọn ni ẹ ṣáà àwọn ò ní kó wọn pọ̀ ń bí yọ̀ọ́dá fún yín àfa wa. gbogbo ọ̀rọ̀ wa ní láti ìdáyọ̀ ìlérí Olúwa ní láti ṣẹ. àwọn
tẹ́ rí tí wọ́n ń ké tí wọ́n ń yọ yìí àwọn òṣìṣẹ́ local government tán gbowó oṣù fún oṣù mẹ́fà nítorí pé wọ́n sì ṣe allocation wọn labari tán túyáyá àwọn náà ti ń san owó àwọn tí ń rí sálárì àwọn òun náà bá ń dúpẹ́ náà ń jó náà ń yọ̀ náà ń kúlù bọ́ọ̀dì eléyìí ló dífà ròyìn tá a mú wá fún yín níjẹta àjẹ́ wípé inú àpò òṣùra APC àwọn alága ìbílẹ̀ APC náà sanwó fún abẹ́rẹ́ fúláàgì wọn ń bẹ̀ ó ga o. Adeleke wọn ti sin ọmọ kan náà tí a kó ń bẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí tó ń fìbínú sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń retí pé kí nǹkan dáa wọ́n ń retí nǹkan rere lábẹ́ ìṣèjọba Tinubu. Wọ́n ní ẹ̀kan waste time ara yín ni pé ẹ ń bá wò ṣẹ́jú akàn yín ẹ̀ ń wò ṣẹ́jú akàn olódòdó ẹ̀ pẹ̀lẹ́ tí omi o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣàdúrà fún gbogbo àwọn tó nígbàgbọ́ tí wọ́n ní Tinubu ṣe dáadáa wọ́n ní dídá nínú gbogbo ìṣèjọba Tinubu kó mọ́ bá yín àwọn òwe yẹn kò sàmì. Tinubu ṣe dáadáa. When Tinubu came to power, ó tó gbé bàbá jẹ́jẹ́ wá. 1 pound was 240 naira. Ìgbà tí Tinubu ti bàbá jẹ́jẹ́ wọlé, 1 pound rose to 900 naira. Tinubu ṣe dáadáa nìyẹn. When Tinubu came into power, that 900 naira now turned to 2,100. Now, he now brought it back. Gẹ́rẹ́ ó ti dá 2,000 to 1 pound. Nísìnyí, ẹni Tinubu ṣe dáadáa, irú dáadáa yẹn ni kọ́lọ̀ kó ṣe nù láìfù gbogbo yín. Kí Tinubu tó dórí oyè àwa máa ń ra àwa léèyàn tá ń bọ́ púpọ̀ ní Nàìjíríà tó ń wálé tá ń bọ́ gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe àpò ìrẹsì nígbà tí Tinubu máa gbé bàbá jẹ́jẹ́ wọlé oyè for 7,000 naira. Ìgbà tí bàbá jẹ́jẹ́ máa kúrò ń bẹ̀ àpò ìrẹsì ó ti runs to 28, 29, 32,000 naira. Tinubu débẹ̀ immediately tí Tinubu débẹ̀ rice jumped to 122,000 naira. Ó wálẹ̀ ní sí ó ti dàbí 60 something. Àníṣe irú ire tí Tinubu ṣe ní Nàìjíríà ní kọ́lọ̀ kó ṣe nínú ayé gbogbo yín. Àbóyè yín. Before Tinubu came to power, we had peace. Nígbà tí wọ́n sọ wípé we will make this government ungovernable because they don't want a Christian. They don't want a Southeast or South, whatever they call them. They don't want them in power. They make the government become ungovernable. Boko Haram wọlé all over Nigeria. Abi, up to today, we have not been able to resolve it. Now Tinubu went ahead and openly hosted these people. We saw them, they brought weapons that the Nigerian government does not have. They say they made a deal with them. That deal now has now led to the invasion of part of Kwara State, fulfilling their intentional purpose of making sure they conquer Ilorin, just like the northern leader said. And he said, irú ìlọsíwájú tí Tinubu mú wá sí Nàìjíríà yìí, irú ìlọsíwájú yẹn ni k'Ọlọ́run kó jẹ́ kó ṣẹlẹ̀ nínú life ìkọ̀kan nínú yín. You are saying Tinubu is doing this, Tinubu is doing that. Democracy without opposition is not democracy, it's authoritarian. Passive authoritarian. Tinubu came sending his voice that anybody who needs to down, we will forgive them. That is the policy of APC. You are forgiven regardless of what you have done. That is why we have corruption now springing out of context. And you say Tinubu is doing great, that type of greatness. Tinubu is in Nigeria. May the Lord Almighty do the same type of great thing in your lives. Anywhere that there is no APC, Tinubu is doing everything to undermine the government of that area. Go and see what is happening in Osho. They brought soldiers last week to be shot at the local council for people not to enter. You say Tinubu is doing right. Tinubu is doing right for his family. Tinubu is doing right for all the APC. Tinubu said they have paid 22 million Nigerians. We said if you have taken money from this government, come out and tell us. And yet, wow, we are suffering. Any progress that Tinubu is making that does not affect the people's food. No, that's not good enough. Tinubu is doing great. It is the people in the diaspora who want to sustain Nigeria. The politicians are undermining the progress of the country with corruption. Don't say Tinubu is doing great. Tinubu is trying to amend the catastrophic activities that they have put on us. Tomorrow is October the 4th. We have to be celebrating, but there's nothing to celebrate because when everybody or everybody else, they know they not be celebrating, but we'll be commemorating it. I don't want people to go there because America is selfish. Njare tó ṣe àmì sí àdúrà bàbá kò sí èèyàn kankan bí mo mọ̀ pé kò lè ṣe èèyàn mi gan. Ṣùgbọ́n mi ṣàdúrà fún bàbá yìí. Ààrẹ èèyàn káàlè rí èèyàn kankan tí ó ṣe àmì sí àdúrà wọn. Ṣùgbọ́n sáwọn ọmọ Nàìjíríà wá gbé frampan jáde lónìí. Sàn ṣe nǹkan kan wọn wòra wọn ràn. Ó dá bàbá ẹ ṣeun jàre àgbà yóò dalẹ̀ àgbà yóò bá gidi rẹ̀ hàn sọ̀rọ̀ sókè. Wọ́n sì ti sọ diaspora ní rúùlù Nàìjíríà kò jù bá náà lọ. Àwọn owó tó yẹ kán fi rúùlù yín tó wà lọ́wọ́ àwọn olóṣèlú wọ́n ń kó jẹ ní wọ̀mùwọ̀mù. Wọ́n ń lọ́ndà ẹ̀ wọ́n ń lọ àwọn celebrity láti fi lọ́ndà owó.
gẹ́gẹ́ exactly bí irú àwọn eléyìí kan lára àwọn ọmọ celebrity yín rèé o tán ni ó celebrate bá díẹ̀ ló bá ń so owó 100 million naira ní gbogbo owó tó gbàjọ lọ́jọ́ bá dé yàtọ̀ sí kò mọ̀ báàgì olówó ńlá o kò mọ̀ oríṣiríṣi nǹkan òkè wáṣọ nìkan ìkànnù wọn náà ṣé Sophia àbí nǹkan kan náà pélé iná ló náà bá gba ìlú èbó lọ́hùn ni a sì gborúkọ wọn nú àwọn tó wà nú olówó ayé àbí girlfriend ìkànnù àwọn olówó ayé ni wọn ni ẹ wò páǹsì rèé o ọmọ Nàìjíríà páǹsì ní ń kó yìí o páǹsì rèé o ní bọ́ndù ẹ fẹ́ mọ̀nà táwọn olórin fi ń gbà tó fi ń ṣe àṣemọ́ṣe cryptocurrency nìkan kọ́ kí ni EFCC tún dúró dè náà. Omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ ẹ̀yin ọmọ mi mo ń tí kù yín. Omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ yẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ wọ́n lómi ò lápá wọ́n lómi ò lẹ́sẹ̀ o ṣùgbọ́n omi wọ́n yanrìn yẹ́rẹ́rẹ́ ó ń wọ ẹni tó lápá àti tó lẹ́sẹ̀ oyígígì ọ̀tá omi o oyígígì ọ̀tá omi oyígígì ọ̀tá omi o oyígígì ọ̀tá omi àti dòyígígì a ò kú mọ́ oyígígì ọ̀tá omi ara àwọn ibi tá a ti mú oríkì tá a fi ń yan Ọlọ́run tá a fi ń kí Ọlọ́run nù ọ̀pọ̀lọpọ̀ àwọn oríkì tá a mú Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ sígbọ́nlẹ̀ bí àtẹ́ẹ̀lẹ̀kẹ́ Ọlọ́run mọ̀ ni Ọlọ́run sígbọ́nlẹ̀ bí àtẹ́ẹ̀lẹ̀kẹ́ kí ládùn àtẹ́ẹ̀lẹ̀kẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ẹ máa sọ oríkì tẹ́ ń kí Ọlọ́run òkúta tí ìkú tán believe pé ó wà deathless náà ń pè ní òyígíyigì ọ̀tá omi èmi tí ẹ̀ kọ́kọ́ rò pé wọ́n kó ọ̀tá àbọ̀n dà sínú omi ni pé kí ọlá wa ń wò ká dojúkọ àwọn Fúlàní darandaran ká dojúkọ àwọn bá mi àwọn tó ní á ní òkúta deathless ageless stones tó máa ń wà lábẹ́ omi náà ń pè ní ọ̀tá omi mú ní abájọ tí Fẹlá fi kọrin tó ní water you no get enemy omi ọlọ́ọ̀tá ò water pararara param piram piram pararara param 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 pararara pera parara mo fẹ́ kádé kàlàkútà ni omi ọlọ́ọ̀tá ò water you no get enemy if you fight am less you wonder omi ọlọ́ọ̀tá ẹnì kí ló ṣe mi ṣe orin omi láàárọ̀ ibi tí orí mi yí sínú bẹ́ẹ̀ náà ni mo fẹ́ mú ọ̀rọ̀ àgbà jáde nínú wípé ọ̀tá omi kì í kú a ò ní kú a ò ní rún o mo kí yín a kú ojúmọ́ yẹlà pérégedé ojúmọ́ yẹlà pérégedé ó ṣe ń kàyéfì pé ṣé má sálẹ̀ là ń gbọ́ ìròyìn lọ́dọ̀ tìyín ni lọ́dọ̀ àwọn míì ọ̀sán ìrọ̀lẹ́ ló bọ́ sí l'Amẹ́ríkà ṣùgbọ́n torí wípé ojúmọ́ yẹlà sínú oṣù tuntun ni mo fi kí yín káàbọ̀ sínú oṣù yìí mo ti mí sí láti last month nínú oṣù kẹsàn-án how is your day going ṣàlàfíà lẹ́wà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí kọjá sínú oṣù kẹwàá àkàbà kẹwàá látúgbẹ́sẹ̀ lè kò ní yẹ̀ lẹ́sẹ̀ wa ẹsẹ̀ wa ò sì ní yẹ̀ lórí rẹ̀ o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo bí ṣe ń lọ káàkiri àgbáyé kì í ṣe ní Nàìjíríà nìkan ó kàn jẹ́ pé ti Nàìjíríà ló ká wa lára jù ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé àwọn èèyàn kú káàkiri àgbáyé náà bẹ́ẹ̀ náà ni àwọn tí ó kù wọ́n kù nínú àwọn tó kù lọ́lọ́run kà wá mọ́ torí yóò bá gan lọ wọ́n bọ̀ wọ́n ní òkú nìbọn ró ìbọn ọwọ́ tí wọ́n kú òkú náà ní ró ohun rẹ̀ nù yóò sì máa ró lákọlákọ ni tó bá wá rí bẹ́ẹ̀ mo kí yín tẹ̀sán mo kí yín tológun àwọn ọmọ mi àkíyín o ẹ̀wọ̀n bínú orin yín kan kò sí alẹ́nu bó tó ni orin òmìnira ló yá kọ ṣùgbọ́n nínú gbogbo bí ṣe wá ń lọ tí Nàìjíríà ṣe 65 by day
ṣe nígbà táwọn ààrẹ gan tó wà lórí ipò wọ́n láwọn ò ṣe parade ibẹ̀ náà sì ti máa kọrin kí wá ní tiwa táwa máa kọ orí òmìnira tiwa ní kẹ́kẹ́ mẹ́nulé stanza 4 lákọ wípé dìde fúyà dìde ọmọ Yorùbá kó bọ́ sí ibi ẹ̀tọ́ rẹ̀ níbi tí a ti sọ wípé ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ó sì ń pò ẹ̀tọ́ rẹ̀ lórí yẹn ń sọ fún ọ ipò onípò ló wà ipòkípò ló wà ipòkípò ibi tán ti máa fọ̀bọ́ lọ tó kì í ṣẹ̀bi Fúlàní tí ń fọ̀bọ́ lọ ipò tán bọ́ ni wọ́n ní kú mbẹ́ sídìí dìde Ọlọ́run ti lọ ṣáájú wa kí ló ti wọ̀ wá àmì tọ́lọ́run ti kú kí ni ṣàwà Yorùbá náà dá o a ní mẹ́nu kúrò orí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá gbogbo ibi tán bá ti ń sọ Yorùbá gbogbo ibi tí ilẹ̀ lójúdé nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀ náà láàmọ̀ mẹ́nubà ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà sánáwọlé náà nípa kanjú abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin níwájú olótìtọ́ ajé ni mo ní pẹ́kọ̀rọ̀ ni mo ní pẹ́kọ̀rọ̀ mọ́rin sàn níwájú onírọ̀ n ò fẹ́ fagún mọ́ nà tán rárá lẹ́gbẹ̀ẹ́ mọ́ níyà mọ́ déwájú onírọ́ mọ́ déwájú onírọ́ nà tán iwájú ẹni tó bá nà tán fún ọ ni kò ti nà tán kọ̀ǹdíṣàn wà ń bẹ̀ kẹmọ́ ní bọ́bí ìwọ lọ́mọ́ pòwe wípé sàn láàrin òírọ́ o kìí ṣe níwájú ẹni tí ń bọ̀ dẹ́bùrú ọ̀nà o kìí ṣe níwájú wọn bẹ́ẹ̀ náà ni èmi ni wọ́n ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdẹ̀ mọ́bọ̀n gbéròyìn fó gànà tó ti mọ́sù tuntun mọ́ yẹ ròyìn wò mọ́ yẹ wò jọ o wọ́n ń gbéròyìn kan fò kiri lẹ́nu ọjọ́ mẹ́ta pé wọ́n mú gómìnà fọ́mà gómìnà kan ní ilẹ̀ Ìgbò wípé wọ́n dájọ́ ọkú fún Bayangin irọ́ ni o kò sùọ́ o ìròyìn fò gànà ni o ìsọnù ìròyìn sí ni ẹ lè pè mí ní ìbàlẹ̀ jẹ́lì ìbà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì ọwọ́ òfin bàyàn lórúkọ jẹ́ nítorí Ọlọ́run òfin rán wa o n tó fi rán wa náà ni pé ká mọ̀ sòótọ́ àtòdodo ká sì mọ̀ pàkíyèsí ara wa sí bá a sì tún ara wa ṣe torí iná la fi ràn náà bẹ́ẹ̀ náà sì ni iron sharpnet iron mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tọ́lọ́run fi tì mí àtẹ̀yìn tí Ọlọ́run fi mí tì ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin tẹ́ ẹ gbọ́njọ́ wa lọ ẹ̀yin ọlọ́gbọ́n ẹ̀yin olùmọ̀ràn mo dúpẹ́ o tẹ́ ẹ dúró tì mí bí ìgbà ẹ̀kẹ́ tí fọwọ́ mọ́lé tí bá láàmú fọwọ́ mọ́giri mo wájú mo rọ́lọ́run mo wẹ̀yìn mo rọ́lọ́run lápàtún lápàsì Ọlọ́run náà wà ń bẹ̀ tọ́lọ́run bá sì ti wà pẹ̀lú èèyàn yóò fẹ́ èèyàn náà ti yàn bọ́lọ́run ṣe wọ́n ṣiṣẹ́ rẹ̀ ní ó ti yé mi débẹ̀ èmi náà ní ibà pa kọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 bẹ́ẹ̀ ni mo wà nílé fún yín mo tó lọ́kọ̀ èmi Bobby tí mò ń wẹ̀ lódò tí gbogbo ọmọdé yọ ọwọ́ ọ̀sẹ̀ yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́kùn sàdúgbò ń bí èmi náà ní ibà pàpà parada níbi tá àyà ti ń parada àti ti ń dọ̀gá rẹ̀ parada ò dáa Ọlọ́run àjọgbò kò ń dúró sí fún yín o fún oṣù tuntun o àyìn lógo a tún ń bọ̀ wá dúpẹ́ lóṣù tí ń bọ̀ tọ́dún wọn fi parí àmọ́ dúpẹ́ ni yóò yá kò ní yẹ ẹlẹ́mú dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà ká mọ́ bá dènà pẹ̀lú ká mọ́ fà àkóso fún alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú àkórí ìròyìn tòní àmọ́ yọ níkọ̀ọ̀kan èjèèjì ni a sì mọ́ fakọ sí gbogbo ilé ìtẹ́ bá pàdé lábala lérèfé ó ti dàfẹ́ ẹ̀yìn tẹ̀gún fi sọ ayọjú lójú fèrèsé ni àmọ́ dàmí tútù wájú nìsín tá lè tẹ́lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Fúlàní àjẹ́ndà náà ni ẹ̀fẹ́ lè ṣe part 2 àná ẹ̀rí bó ṣe dùnmọ̀ràn ìmọ̀ràn àkójọ okun ṣọṣọ part 2 rẹ̀ lélẹ́yìí àmọ́ tẹnumọ́ torí iṣu atẹnumọ́ràn kì í jóná lórí ọ̀rọ̀ òkè ọdẹ náà ni iṣu atẹnumọ́ràn wa ò ní jóná láéláé ó ṣe wá jẹ́ ìgbà tá à ń sọ̀rọ̀ lólúwò tún gbé tiẹ̀ jáde àwọn kan ní sáwò mọ̀ pé gbogbo àjẹ́ndà àwọn náà ó keen to it pé wọ́n fẹ́ fi distract wa ni kò jáde kó tiẹ̀ sọ wípé òun bá wọn kẹ́dùn bẹ́ẹ̀ ó ṣe wá jẹ́ ìgbà tá à ń pariwo àwọn Fúlàní ó náà wà lólúwò tó kóra rẹ̀ jáde ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ this is a great opportunity rèé láti mọ̀ òótọ́ ẹ̀yin Olúwo lèmi sí wà látàná o ó dìgbà tí ò ní bá jáde kì í ṣe kankan wà á dìbọ́ǹkì ẹ̀ kan lọ ilé ẹjọ́ bó wọ́n lẹ́ẹ̀bẹ́ pa wọ́n lẹ́ẹ̀mejì apànìyàn wọ́n pè yín ní apànìyàn Ọọ̀ni Olúwo ní apànìyàn níyín pé ẹ̀ẹ̀mejì yàtọ̀ sí pé ẹran èèyàn kó fi nǹkan sínú oúnjẹ májèlé pé ẹ̀ẹ̀mejì ni attempt assassination
ẹ̀ẹ̀mejì ẹ wà mọ́ wò ààfin ọba àfẹ́ wà ní àwọn òní dá lóhùn. ẹ gbọ́ ẹ̀yin olúwo mo wà títí dìgbà tí agbára ó fi gun Ọọ̀ni á tì wọ́n sí á tì yín sí. a mọ̀ pé you are peaceful a mọ̀ ṣùgbọ́n ẹ̀yin lọ́lọ́run ó lò fún wa bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ á mú ọ̀rọ̀ wá lórí rẹ̀ bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ ti Kwara wọ́n ní bí náà ò bá tán lórí bí ò bá sì tán lásọ ẹ̀jẹ̀ ìtàn lè kan náà o. òwe tí wọ́n pa tẹ́lẹ̀ tí wọ́n máa gbé fogi wọ́n ní orí gangan ni correct torí orí ni iná máa wà kì í sì ṣe iná tán máa dá iná kòkòrò irú náà kíní tí wọ́n wà lára ajá bí iná ò bá tán lórí ẹ̀jẹ̀ ìtàn lè kan náà inú ni iná máa wà. òun ló wá dífá wípé amúfọ́nrán kan wá fún ìròyìn tó ní ìmọ̀ ní agbára o a mú ìrántí wa padà sí ọ̀sẹ̀ bíi 3 sí 4 sẹ́yìn amúròyìn kan wá tí àwọn tí ẹjọ́ ẹmọ́ bá ń fi ọkàn dé mọ́mí àárín adédà mọ́mí Stella Òdèlé mọ́mí Debbie Precious ọjẹ́wọlé gbogbo yín pátápátá ẹmọ́ bá ń fọkàn dé. amúròyìn kan wá fún yín tí àwọn chairman 7 kan ní Kwara tó sọ pé àwọn ti gbogbo ọjà kára ẹ rántí àwọn kan wá jáde wọ́n lé àwọn ò tí ọjà tàwọn o Fúlàní ò sí àwọn ní nǹkan kan o ẹ rántí bẹ́ẹ̀ Ajase Ipo àtẹ̀fọ́nrán ẹ̀sìn bàbá dénú àkójọpọ̀ ròyìn a tún wá mú ọ̀rọ̀ àwọn tíṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ níjẹta ìtàn pa 15 vigilante wọ́n tún dárúkọ Ajase Ipo níbẹ̀. ẹ̀kọ́ tí wá ń fojú mímú hàn ìdí bí ìgbà tá a ti rí àwọn alábọ̀dé ní báyìí à ń bọ̀ ń bẹ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kàgbọ̀n lónìí náà ni kò ní dán lábàbá kó ń bẹ́ tán kíní kan ń kọ mí lóminú lórí ọ̀rọ̀ wọléwọlé yìí wọléwọlé la mọ̀ ó ti di wọléwọlé lẹ́kọ̀ọ́ tọ́kàn wọlé kiri ẹ̀rù ń bá oníkálukú èèyàn bíi 3 ló ti pè mí láti diaspora wípé ẹ̀rù ń bà wọ́n ṣé wọ́n ní délé àwọn mọ̀ ní ó dìpẹ́ndì lórí housing kìíní tẹ́ bá ti ra lé o ṣé ìṣègbàrá ògùdù náà gbélé yín lọ́wọ́ ṣé ìṣe ilẹ̀ tán ti jàjàjà lórí rẹ̀ ìmí ní sí ọ̀fọ́ o wọ́n sì máa kóòtì òfin lódìlódì ní orí omi ló wà orí kìíní kan ló wà àbí ká tún máa ṣọ́ra báyìí ni neighborhood tá a bára lé sí tí ìsì ṣe owó kékeré 65 million wọ́n mìkan ti ẹ̀ pè mí wọ́n ní 65 million náà kólẹ̀ yá 50 million nú ẹ̀ báǹkì ni tí wọn ò sì gbọ́dọ̀ gbọ́ ọ̀pọ̀n rẹ̀ lò Nàìjíríà pé sáwọn ó tún wá mọ́ bẹ̀rù àti múlẹ̀ ti yíbò nìkan mọ́ bèrè lọ́wọ́ àwọn ibi táwọn ó ti raléralẹ̀ wípé ṣé ìṣe yíbò ló wà ládùúgbò àwọn àkúwá mọ ibi tíjọba Èkó ń tágẹ́ẹ̀tì báyìí kò yá àwálà yín wọ́n tẹ́lẹ̀ pé ẹ mọ́ báṣẹ́ rẹ̀ lọ iṣẹ́ ti wá di tóníṣẹ́gun ráyìí o kí ló dé tẹ̀ nǹkan wọlé ẹni àwọ̀ gbogbo àwọn kinní ó ní tí ó ṣe nínú ẹkọ́nọ́mì bẹ́ẹ̀ bá ní kán tún ralẹ̀ bóyá kẹrẹ̀ kọ́sẹ́ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ wọ́n máa tún ilẹ̀ rà ní o bẹ́ẹ̀ bá ní kán tún ilẹ̀ rà mo fẹ́ ní kán tún ralẹ̀ bẹ́ẹ̀ bá ní kán tún rẹ̀ là mo ra lálọ́wọ́ ọmọ lílá mo wá fi lájẹ́lá bẹ́ẹ̀ bá ní kán tún ilẹ̀ rà ó sì déédéé èyí tó bá sì kọ́lé sójú agbami àmọ́ kójú agbami ló kọ́lé sí ewu ní kẹ́ ẹwù àwọn ilé tó dùn wò tán sì yọ kíní tì tán sì bẹ̀rẹ̀ sí wó lánàá ẹ̀rù tí ń bá àwọn diaspora o ẹ̀yin náà lẹ́sìn ń pè kàn diaspora mọ́ bọ̀ lé àbọ̀n ti wá ni àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán speech tí ààrẹ yín sọ ìkankan ni mo mú nínú speech wọn nínú speech òmìnira independence àbòmìnira tí ààrẹ yín sọ wọ́n ní the storm is over the worst is over wọ́n ní èyí tó burú jù náà làwọn ti ré kọjá yìí wípé the pain is temporal àwọn ń sọ fún yẹn ẹ̀fẹ̀ gbọ́n gbọ́ mo léèbò pọ̀ kí làwọn ọmọ Nàìjíríà wá sọ amọ́rọ̀ wọn bọ̀ níwọ̀n bọ̀ ọ̀rọ̀ tán sọ bẹ́ẹ̀ náà là á mú ọ̀rọ̀ àwọn èèyàn náà wá ní bọ́n ṣe dán lóhùn wípé ààrẹ kan ń pariwo the pain is temporal the pain is temporal ǹjẹ́ tí ẹ mọ̀ ẹ lè quantify the pain pé pain gan-an ẹ máa ń pààyàn even if it is temporal pain ní 1 minute ó lè pààyàn bó o ní gravity pain yẹn ṣe tó
ààrẹ ò mọ̀ láàrin àwọn èèyàn. Economically ẹ̀ ń sóyìnbó ọrọ̀ ajé ti bẹ́ẹ̀ndì kọ́nà, economy ti bẹ́ẹ̀ndì kọ́nà, kò bẹ́ẹ̀ndì kọ́nà síbí kankan lápò àwọn ọmọ Nàìjíríà. Eléyìí tẹ́ ẹ tún ń gbé owó orí bọ̀ yìí, ṣé ẹ mọ́ confuse àwọn ọmọ Nàìjíríà wa mọ́ ń bẹ́ẹ̀ gbogbo táwọn èèyàn fi dán lóhùn. Àjọ̀gbọ́n lónìí náà ni ẹ̀yin náà lè sọ ti yín kún nínú abala ẹ̀yin olólùfẹ́ wa, abala comment section. Bàbá tí wá kò ń bẹ̀ tán lọ tààràtààrà sọ́dọ̀ Nnamdi Kanu ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹ́ gbàgbé Ọ̀gbẹ́ni, wọ́n kàn ń fi ọ̀rọ̀ rẹ̀ wọ́n fi ń ra táìmù ní o, wọ́n ń waste táìmù Nnamdi Kanu. Ibẹ̀ ní Sowore ti wá gbóhùn sókè lẹ́yìn ìgbà tí àwọn Hananze wọ́n fẹ̀sùn kan ìjọba, wọn ni wọ́n marginalize àwọn ọmọlórin tá a mọ̀ ìmọ̀nù. Bẹ́ẹ̀ náà ni wọ́n demand for Kanu's release. Wọ́n ní pàápàá jùlọ tó di ọjọ́ òmìnira, wọ́n láwọn ń retí káàrẹ Tinubu kán tiẹ̀ sọ wípé àwọn gbẹ́sẹ̀ kúrò lórí ẹjọ́ Kanu, kan pardon ẹ̀, pé wọ́n wá lè lóru ọjọ́ òní láti fi ṣàtúnṣe lórí ọ̀rọ̀ Kanu. Ṣùgbọ́n Sowore ló yé wọn ju bó ṣe yé wọn lọ, pé àwọn tó ń pariwo gan pé ojú lásán àbòsí náà ń ṣe, ojú la rí, ọ̀rẹ́ òdenu ni àwọn olórí ilẹ̀ Ìgbò ń ṣe fún Kanu. Mo ní Sowore so tó fẹ́ dàárín àwọn ọmọ Ìgbò rú ni. Àwa tá à ń kí wọn, tá à ń yín wọn mẹ́sàn-án mẹ́wàá wípé àwọn àti ẹ̀rẹ́ èèyàn nígbà tí wọ́n jáde kán tiẹ̀ sojú lásán. Ǹjẹ́ sáwàárẹ̀ èèyàn sojú ojú la rí sí Sunday Igboho? Sáàárẹ̀ èèyàn sojú la rí? Bọ́n bá tún jáde sọ̀rọ̀ nígbà míì báyìí bí kán fọ́ gbogbo ẹ̀ jam scatter pẹ́pẹ́pẹ́pẹ́ ni kó kọ́rọ̀ mọ́ bá lójútùú. Ṣùgbọ́n a dúpẹ́ ẹgbù bí Sunday Igboho ṣe rìnrìn àjò, bọ́lọ̀ ń ṣe mú rìnrìn àjò. Ṣùgbọ́n Sowore ló ń fẹ́ sọ sí pé ó yé òun ju bó ṣe yé gbogbo wa lọ, pé kọ́mọ̀dán lóhùn gbogbo wọn ṣe bójúbójú ni. Mo láǹbọ̀ ń bẹ̀ àfọ̀nláì bàbá kò ń bẹ̀ tán à ń lọ sí orí ọ̀rọ̀ Uzor Kalu. Gẹ́gẹ́ mọ̀ wípé èmi ò mọ̀ pé wọ́n fi Ọ̀gbẹ́ni yẹn sẹ́wọ̀n, ìkànnì àwọn sínétọ̀ àsán fi sẹ́wọ̀n ọdún 12 rí. Mo ní bẹ̀ láti ìgbà tán ti fi sẹ́wọ̀n ibi 5 years ago tán ti ní wọ́n mú lọ fi sẹ́wọ̀n yìí. Mo ló yẹ kó sì wà lẹ́wọ̀n, kí ló ń ṣe nù àjọ senate? Làyà bá ní kò bá ń béèrè, làyà bá mọ̀ béèrè, wọ́n mọ̀ fílẹ̀ mọ̀ ni Uzor Kalu tó lóun nílé ní gbogbo ẹ̀ làmú bọ̀ wọ́n ó tún fi ran ilé tí kan ló kọ́lé jàǹtìjàǹtì kan sí Amẹ́ríkà tó nílò tọ́ ni òun kọ́, òun sì ti lówó òun kò tó dórí oyè. Àṣẹ wọ́n fẹ̀sùn kàn rí, àṣẹ EFCC mú rí, àṣẹ rán lẹ́wọ̀n ọdún 12. Èmi àtàyálà wa ń bira wa, táyà wa ní òun ó bí ọ̀rẹ́ òun o, òun ti gbàgbé ọ̀rọ̀ rẹ̀ o. Bí a bá lájọ tọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe join APC sẹ́sùn kan béèrè lọ́wọ́ Ndúmẹ́ràn lánàá pé kí ló dé tó jẹ́ pé téèyàn bá ti dénú ẹgbẹ́ ruling party gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ àti dáríjì àní bí lẹ́sẹ̀ rẹ̀ mọ́, àwòbẹ̀ṣẹ̀ rẹ̀ wo wọ́n ní wọ́n ní kọrin yẹn fún torí gàlégàlé rẹ̀ bí ṣe ń gbé ààrẹ Tinubu. Lẹ́yìn ìgbà tán fi ilẹ̀ gan wọn ó tún du ipò senate president tí Akpabio wà ní ìsìn. À ń bọ̀ ń bẹ́ àkànfihàn rárá wa létí ni wípé ọ̀rọ̀ tí Ndume sọ lánàá tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi ń sọ lórí Nàìjíríà pé criminal record wọn wà nílẹ̀ bàbí. Bẹ́ẹ̀ náà ní bàbá tí wá kó ń bẹ̀ tán á tún padà dé ọ̀dọ̀ àjọ FIRS olówó orí. Ọ̀rọ̀ wọn ti ń fa debate, ó ti ń fa àríyànjiyàn láàrin ọmọ Nàìjíríà. Wọ́n bá tún gbé mi ìsìta lánàá o, lẹ́yìn ìgbà tán ti fẹ́ rí interview wọn gan ti pọ̀ jù, wọ́n ti confuse àwọn èèyàn jù. Kí ló dé? Ṣùgbọ́n wọ́n ti wá jámọ̀ ní ìsinyìí o, wọ́n náà fẹ́ summarize ẹ̀ fún wa, àwọn sì fẹ́ make it easy. Wọ́n ní gbogbo àwọn tó bá ń ta oúnjẹ kan kọ́kọ́ lọ mọ́kàn kú ònú páwọn máa san tax. Olódà kàtígórì kan nìyẹn. Gbogbo àwọn tí wọ́n bá wà nídìí education kan lọ mọ́kàn kó mo ló ti ẹ̀dá fún yín, torí mò ń retí tí àwọn tíṣà pàápàá jùlọ àwọn proprietor, kìí ṣe tíṣà ló lẹ́bi, àwọn proprietors school aládàáni ń tán máa dálẹ̀, ń tán bá dálẹ̀ láti next year lọ. Ẹ sì ń pariwo pé àwọn ọmọ yín ẹ̀ ń sanwó school, àlọ́mọ kékeré ọmọ kindergarten wọ́n ní mi san 500,000. Mo ní kí náà ń kọ́, àwọn sì ń kọ́ nǹkan náà torí pé èèyàn wọ́n ní kékeré ni mùsùlùmí tí ń kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn, kékeré la sì ti pẹ̀ka àrùkò ń tọ́mọ ó jẹ́ kékeré ni ó ti mọ́ fọ́ọ̀mù ẹ̀bọ̀.
So kí èèyàn wá máa san 500,000 400,000 350 míì níbi tó ti less fún kindergarten. Mi ò sọ skul alágbolé o tá tí wọ́n gbé sílé tí kiri o gan tó bá ti fọ́mọ ní bóyá 5 naira àbí kọ́bọ̀ mélòó tán mú lé lọ́wọ́ ń lọ skul ti ẹnu. Ṣùgbọ́n education ò yìí sí mọ́ wọ́n ní ẹjọ́ ẹ mọ́ wá ẹ mọ́ rè mọ́ gbówó lé àwọn èèyàn láwọn tax yín o, you are exempted from tax reforms. Wọ́n wá ní agriculture náà, mo wá ní ààrẹ Tinubu náà ní wọ́n fẹ́ darí àwọn èèyàn padà sórí agriculture torí Yorùbá náà ló sọ wípé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa láyé àtijọ́. Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́ láyé tí ò sí security tá ń fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀. À ń bọ̀ ń bẹ́ àfún yín ní gbogbo full detail lórí ọ̀rọ̀ category by category bó bá ṣe ń wá bàbá ṣe ń gbọ́ láàmú mú full detail yẹn wá fún yín. Bàbá ti wá kó ń bẹ́ à ń padà lọ sórí ọ̀rọ̀ Jonathan níbi tá a ti ń gbọ́ gbogbo ìrìnkèrindò rẹ̀ lórí ọ̀rọ̀ pé òun náà fẹ́ padà wá ṣe ààrẹ. Wọ́n ní òlélé ṣe làwọn presidency náà bá ganu sí máìkì wípé ó ti kọjá táàmù ẹ̀ pé òun nìkan ó ti ṣe 6 years pé sọ fẹ́ di Ọbásanjọ́ tó fẹ́ ṣe 3rd term ni. Mo ní 6 years ló ṣe kò tí ì pé táàmù méjì yóò ṣe táàmù méjì. Wọ́n ní ṣé wọ́n ń yan ìjọba ṣé wọ́n ń dìbò fún táàmù méjì ọdún méjì Nàìjíríà. Wọ́n níbi tí àwọn èèyàn ti ganu sórí ọ̀rọ̀ rẹ̀ nìyẹn pàápàá jùlọ presidency. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ PDP tí wọ́n ń fà lọ́tún ló sì pé kó mọ́ bọ̀nú ẹgbẹ́ àwọn, wọ́n ní àwọn ti lọ bẹ INEC lọ́wẹ̀ pé INEC ti sọ wípé Goodluck lè dupò fún ààrẹ lábẹ́ òfin ẹjọ́ ta ló correct ta ni ò correct. Àríyànjiyàn wọn gbogbo àwọn alẹ́nu lọ́rọ̀ tó sọ̀rọ̀ lé lórí àmú wọn bọ̀ fún yín àjọ mojọ àjẹkò ní sọ á fi wọ́n pa wẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́. Ó dá àwọn àlérí jù báyìí lọ́nu abala tàkórí ìròyìn ní pápápá kámọ́dé náà pẹ́nu kámọ́ púpọ̀ lọlé olóró ẹja wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sáná wọlé ẹ̀rí pójú mi bright sí lónìí. Mo ti lọ boru mọ́nú àgbo ló lè ṣe mo boru mọ́nú àgbo ni. Ó yẹ jẹ́ àyà fọ́tò wa ẹ ṣe cheese ẹ ṣe pọ̀ ẹ ṣe musin ẹ ṣe olóòṣàṣìnú ẹwẹ̀yẹ o ẹwẹ̀yẹ àfi pákà mú ká gbogbo yín dáadáa. Wẹ́dà yóò bá gbọ́ alára mu bó so tútù ló mú lọ́dọ̀ yín bó sì so ooru fẹ́rẹ́fẹ́ ni bó sòjò ní ń rọ̀ bó sọ̀dá gbogbo rẹ̀ pátápátá ni ó bá wa lára mu kò ní gbòdì lára wa o. Oṣù tuntun tá a mú yìí yóò san wá sówó san wá sọmọ san wá sáìkú baálé ọ̀rọ̀ ájèrè àfèrè jẹ̀kọ́ àní dànù bí omi ìsanwó. Alákọ̀ọ́kọ́ nú abala sánáwọlé ètò ní ẹjá tara sàṣàkà dé ọ̀dọ̀ Àtíkù. Mo bá tún rí ọ̀lẹ́ntẹ̀ láàfáà rẹ̀ Rúfàì lẹ́yìn rẹ̀. Mo náà méjèèjì náà mọ̀mọ́ wá dárúkọ sínú comment section lánàá rẹ̀ wípé gangan náà wà ń di muslim ticket. Wọ́n ròyìn tí Rúfàì tó fojú àwọn ọmọ Kaduna South kọ́ nìyẹn àwọn tó jẹ́ Kristẹni ibẹ̀ wọ́n ròyìn tó fojú wọn rí. Ẹ bá ń tẹ̀sí lágbára wọ́n náà wá kí bàbá wa Olúbàdàn tuntun. Àwọn èèyàn ti ẹ̀ ń sọ̀rọ̀ pé kí ló dé tí wọ́n mọ̀ dì mọ́ ọba ló yẹ kó fà mọ́ra. Mo ní wọ́n láòkúrí tó bá jẹ́ mí àti wọn ni wọ́n mọ̀ rábà bàbá ìtàn mọ̀ jókòó ẹ̀ tí ẹ̀ súnmọ́ ẹ̀mí àwọn tí lọ́rin bẹ̀rẹ̀ lásán wọ̀nyí súnmọ́ wọ́n mọ̀ rábà bàbá yìí ni wọ́n mọ̀ lóṣò wọ́n mọ̀ kúrú wọ́n mọ̀ ga wá dọ́dọ̀ odidi ọba Olúbàdàn. Anyway tó dé lóníkáwá wò owó yín ti jọ ṣe politics rí ti jọ ṣe nígbàtí ààrẹ ọjọ́ sí ni Ọbásanjọ́ nígbàtí wọ́n sì ṣe gbogbo iṣẹ́ tán ṣe nígbà náà tó mú káwọn èèyàn máa sọ̀rọ̀ òbákùnbè sí yẹn ẹ̀yin lé Ládọjà lọ́jọ́ náà lọ́hùn lórí oyè igbákejì wọn rè wọ́n sì jọ mọ̀ sí ni sóhun tí Ọbásanjọ́ ṣe Àtíkù náà ló ṣe kíni ló ṣe ojú tẹ bá fi ń wo Ọbásanjọ́ ní kẹ́ wọ́n fi wà Àtíkù lẹ̀ Yorùbá ẹ bá ń tẹ̀sí lágbẹ́ ẹjá gbogbo ọ̀rọ̀ tó sọ dálẹ̀ nígbà tó déwájú Olúbàdàn. It is historic to both you, your family, and us, your friends and associates all over the country. And we want to thank God for sparing our lives to witness this moment of your ascension to the position of Olubadan. We pray you will have long life of reign, and under your reign, Ibadan will continue to grow
more prosperous, more peaceful, and may God grant you your heart desires here in the world and thereafter. May be so friends to serve my people, Ibadan people, Oyo State people, Nigerian people, Africa, and the world at large. ó rẹ káàbọ̀ padà ẹja wá tara ṣàṣàkàdé ìpínlẹ̀ Ògùn níbi tá a ti ń gbọ́ wípé ọmọ sùkúù kan náà mọ̀ lè sẹ́nu kú mú náà wo wọ́n ní ọ̀rọ̀ ìwádà sí o wọ́n ní kì í ṣe wípé wọ́n mọ̀ lè sẹ́nu kú wọ́n lòun fúnra rẹ̀ gan ló sáré ìpàdé ikú. mo ní kí ló ṣẹlẹ̀? wọ́n ní grammar school kan tó ń pè ní Ìlúgùn wọ́n ní nọ́mbà bẹ̀rẹ̀ sí iná tíṣà. mo ní kí ló dé? wọ́n láwọn tíṣà yìí náà ti kóró jù, wọ́n náà kóró jù, wọ́n kóró bí wọ́ ẹgbà náà wọ́n fi nà àwọn èèyàn. mo náà sọ́sì ń na ọmọ iléèwé ní Nàìjíríà. wọ́n ní kì í tiẹ̀ ṣe yẹn náà, wọ́n ní ọmọ ìléètì lóòótọ́. wọ́n ní òfin sì wà ní ìpínlẹ̀ Ògùn wípé ọmọ tí ò bá tí ì wọ skul lẹ́yìn iye aago báyìí so time pé wọ́n ì fẹ́ wọlé sí skul mọ́. ìmí máa dorí ògiri ìfògànà wọlé ni, wọ́n wà á máa rìn kiri àdúgbò. wọ́n sì ní wọ́n ti dá àjọ agbófinró, kì í ṣe àwọn ọlọ́pàá gangan o, ṣùgbọ́n àwọn agbófinró àmọ́ bóyá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, ṣùgbọ́n àwọn tí ó máa mú àwọn stúdẹ́ǹtì, kì í ṣe pé wọ́n ń fìbọn lé wọn kiri. wọ́n ní any student bá ti rí ní time tí school ń lọ lọ́wọ́ náà máa mú kiri. ọmọ ìwà kófìrí wọn kì í sóun nìkan náà bá ké sí hàn pé wá ń bí kílẹ̀ yìí ṣe ń bẹ̀rùn láàrin àwọn akẹgbẹ́ lọmọ ìbá fògànà fa ìgbà tí ó ré kọjá sódì kejì inú odò ló bẹ́ sí, kò sí múdò wẹ̀. ó ní bó ṣe rí inú odò nù o ló bá mú mi yó. náà bá bẹ̀rẹ̀ sí na tíṣà, náà bá ná àwọn tíṣà, principal bó lọ yà kí ló ṣẹlẹ̀. ṣùgbọ́n nígbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn ó dá sí, wọ́n ní kí principal yẹn rè rọ́kúnlé díẹ̀. wọ́n ní ṣé wọn wà ní kínní àbáwọn ọmọ tí ń rìn gbèrègbèrè náà, àti wípé ẹ̀yin náà ṣe mẹ̀dọ̀ bẹ́ẹ̀ bá sílẹ̀kùn fún wọn ọmọ yìí ó mọ̀ sá fún yín ni. ẹ sílẹ̀kùn lẹ́yìn ìgbà tí táìmù bá ti ṣe tán, ẹ̀yin ẹ sílẹ̀kùn lẹ́ẹ̀kan wà lójúfò kẹ́ ẹ mọ ẹni tó ṣẹ̀ wọlé. wọ́n máa ń fò ògiri gan-an, wọ́n lè lọ fi tán ya. adé ń ṣeré gélé ni, oorun orí kẹ̀kẹ́ sí ni. kó yẹ ká mú ẹ̀mí àwọn ọmọ yìí ní bàdà o. tán bá ti wà skul tán ti kó lé, responsibility ẹ̀yin tíṣà ni o. so pé wọ́n ní kí principal rè rọ́kún lé, principal gan lè mọ̀ sí bóyá ní ọ́fíìsì lòun wà pé òun ló sì fẹ́ náà wọ́n lẹ́gbàá mọ̀. ṣùgbọ́n ọmọ yìí ló sá lọ láàrin àwọn yòókù òkú, òun nìkan ló sá lọ. àwọn kan lọ́jọ́ ló dé, wọ́n ní kú yẹn pé ní mo lẹ́rù ló bà á látàrẹ ẹ̀rù ló fèrè kó sómi, omi tí ò kù sí látijọ́ ìsómi sẹ́ẹ̀ dé bẹ́ẹ̀ ni ṣé bómi ti wà mẹ́ẹ̀ ti pẹ́. ẹ já wo díẹ̀ ń bẹ̀ bó ṣe lọ, kẹ́sì mọ́ bá ń George ẹ mọ́ bá ń kọ́ sínú abala comment section. The principals of the school were suspended because of the incident that happened, because we felt that there is a bit of improper administration on the part of the two principals. Investigation is going on, it's ongoing. So until we conclude the investigation, they will remain on suspension. So, yes, you see in Ogun State, we are probably one of the few states that have been able to totally digitalize the education sector. Because of that, all learners in our schools have what we call the learner identification number, which is unique to every learner. So if you have any learner in any public school in Ogun State and in any approved private school, that learner will have his record fully on the what we call the digital platform for educational revitalization. So that platform, the names that were given for the young man, 3 names were given. It said Babalola, Mayomide. There was another name, Salako Jimo, and another one, Afolabi Babalola. You know, all these names, we didn't find any of our learners with that name, those names. However, if we have that type of situation, probably there was something under the table, maybe a sort of illegal admission in the school. Well, it is still, we have not confirmed that. So, because if that particular young man was seen as a student in the school, you know, anybody seeing the young man in uniform or so on, not know whether the student is actually legal or not legal. And that's why we talk about maladministration. But irrespective of whether the young man is a learner in the school or not,
It's still an unfortunate incident that shouldn't have happened if the situation didn't go the way it went. Right now, Commissioner for Education ló bá sọ̀rọ̀ yìí láti ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ìdí tán fi ní kéèyàn principal méjì tiẹ̀ níyàn kán rè rọ́kún sílé náà ni wípé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ìṣẹ̀lẹ̀ tán nìkan provide orúkọ àwọn student tí wọ́n kọ̀ láti wọlé tí kan kúnnú wọn nígbà tán fáwọn lóko wọn mẹ́tẹ̀ẹ̀ta lórí digital call out àwọn rí i pé kò sóko wọn ń bẹ̀ pé àbúrò náà ṣe wájú ọmọ school ní sára àtàníyàn ni tá ń kó aṣọ school sí ọlọ́run wọn níbẹ̀ làwọn ti ń gbóòórùn pé wọ́n ti gbà wọn kan tí wọ́n jẹ́ káwọn mọ̀tàn sì gbowó lọ́wọ́ wọn. ìyẹn ní Ìlúgùn kì í ṣe Ìlúgùn ni mo pè lẹ́ẹ̀kan èmi wò pé kí gbogbo ẹ̀gún régé ni Ìlúgùn grammar school high school náà pé o. ó dá o nínú abala ti sáná wọlé eléyìí tá a mọ̀ fi káàdé gbogbo rẹ̀ lẹ̀ eléyìí tá a mẹ́nubà nù àkórí ìròyìn inú abala sáná wọlé láti lọ ẹmọ́bìnú o wọn ò fẹ́ ó dàrú mọ́ra wọn ni lórí ọ̀rọ̀ wọléwọlé lẹ́kọ̀ọ́ yìí mo gbọ́ wípé 19 million naira ni minister fún works ìyẹn Umahi tó fi ń lọ arábìnrin ará diaspora tó kó ogúnlọ́gọ̀ àwọn ará diaspora lẹ́yìn òyìnbó wà nù wọn tó wá ralẹ̀ sí Nàìjíríà ṣùgbọ́n títí ti Calabar Lagos Coastal Road tó jẹ́ títì wọn nítorí wọ́n dà ìbá ti títì sórí pẹ̀rímítà wọn wọ́n ti mọ fẹ́ǹsì wọ́n ti ṣe géètì síbẹ̀ ẹ wó dànù ẹ jẹ́lẹ̀ wọn ṣùgbọ́n nígbà máa ń sọ ó ní gbogbo owó tí àwọn náà àti gbogbo ará diaspora tó ń kó wá $250 million àwọn èèyàn ní Umahi náà ní kò tó bẹ́ẹ̀ pé kí ni àwọn tí ń gbowó orí ń wò tẹ́ kó adúrú owó yẹn wá mo ní sẹ́ fẹ́ mọ́ dẹ́rù bà àwọn investors ni ọ̀gá rẹ̀ ló náà ń wá investors ìwọ tún fẹ́ mọ́ fi táàsì dẹ́rù bọ̀n sọ́mọ́ táàsì ẹni tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀ òwò ni wọ́n ní táàsì wọn mo ṣe gbọ́ at least ọdún kan yóò sì ṣiṣẹ́ rẹ̀ déédéé kí ló kọ̀ pẹ̀lú iye tó kó wá. Not more than 4 hectares has been taken, so you still have 8 hectares that is left and that is right, but we are not done. We have acquired the entire thing. Just like the directive of federal government that lands along the coastal highway should be acquired. And so the Survey General is now his headache with the Lagos state government. But let me say something. When people are calling, even federal government as far as this is concerned, the Lagos state government, who has the legal right over this land, has revoked the land. Why is she not calling Lagos state government? Because our own is for Lagos state government to give us right of way where we need. So they have revoked it. They have gazetted it. So the matter has gone beyond Ministry of Works. Again, they had taken us to court, and the court has ruled, that we are right, and so I don't know what they're still talking. And let me make it very clear that I never invited Win Homes for any negotiation. I never called them for any meeting. The matter is closed in court. The matter is with Survey General is here with us, and that is the fact. But let us, unravel the matter. I'm going to be writing to EFCC and to Director SSS to investigate Ministry of Works. Number one, the woman claimed that there was no MTN cable, passing through the coastline that made us to divert. We have the letters and we have to show you today, from, the letters of, this is one of the network people, and where is that of MTN? Yes. So we will show you when we are doing our press conference. Yes. Yeah. So that is what she's claiming. And nobody's been able to go and ask MTN, did you write us? Did you write the president complaining about destruction of your cable network if we pass this along the coastline? Passing along the coastline is more profitable for me. It's better for me, even though that we would have destroyed over 8,000 properties there. But that is not the issue. The issue is that the president directed me, Minister, do not cut any cable of MTN or True Africa Network. So whom should I obey? I had to obey the interest of the Federal Republic of Nigeria. So number two, the woman claimed that she has invested $250 million. And nobody is asking questions. We are not saying 250 million naira. Because even if it's 250 million naira, you still have to ask questions. Whether what we have here is up to 250 million naira. If you remove 50 million, which I think is a very poor buy, by the native, because, my faith does not allow you to cheat people. So if that is truly the matter, to say 12 hectares of land in a well-developed place for 50 million naira, then it's very unfortunate. Number two, before an infrastructure is developed in Lagos State, there must be proof of that infrastructure. They have to stamp it. They have to approve it. Where are those, approvals? Can she put it in the social media so that Nigerians will see the infrastructure? Can she get the approved document, because Lagos State government also supervises
At foundation level, they will give you a written approval. At DPC, they will do so. Can we see those things at the social media, at the platform? Can you ask those questions? Number two, 250 million, remittance from diaspora. Show us the evidence, through CBN. How did it pass? If you brought the money, into the country, hard currency, don't worry, there will be no money laundering case against you since it has entered. But where is the money? Another one is who paid for this money? Can you publish those who paid and how much they paid? As a Nigerian, I'm very much interested because that is our economy. But if you are talking about 250 million, US dollars, and we can't locate where it is, we can't locate those who paid it, we can't locate the means by which they paid it, then it's a fraud to me, And you go to everywhere, you'll be darkened counsel without knowledge. And I'm not stopping at EFCC and DGSSS. I need apology from the woman if within 7 days she fails to provide these documents. And I'll be writing to the Embassy of America to demand that they send the woman back to us so that she will come and tell us where the money is and how it left America, to come to Nigeria. I think I have decided to give attention to that woman. And this is the attention. So, but for you, you're hiding things, because, you like the way they're calling minister, So, but today, you can no longer, there's no hiding place. You are here with us. You will go there and then you examine the distance. Is there any evidence of the only thing we destroyed was, gatehouse, which the numerator graciously gave her 19 million. 19 million. That is a lot of money, She has almost paid for the land, So this is, this country, they take federal government as a fatherless entity. Everybody just walks in and walks out. But they can't do it under this president. He knows everything. He's very smart. So you can't do it under him. And we are learning from him. And so we are standing. The Bible I prophesy, as little children, be therefore imitators of Christ as you are dear little children. So the same way we are imitating President Bola Ahmed Tinubu, to insist that it is not right unless it is right. Do you have questions? Yes, sir. We do have questions. Sir, I can understand where you're coming from. Because, sorry, please, thank you. Before now, actually, yes, I saw the woman. And for some of those Nigerians in diaspora who said that they actually made that investment, I saw 3, 4 of them even weeping. And they said a lot of things, actually, which can also, discourage Nigerians in diaspora, others who want to invest. Fine, it's good that you're going to investigate the matter now, because before now... That I'm going to investigate or you are going to investigate? That we of course, we are in the process of investigating. No, you are investigating here. That's why yes, we are going there to see. No, you are not going there. You are here. You just turn, over there and then you video, because there are issues that we are talking about. Where is the 250 million investment? That is all we are asking, okay? Then the other ones are, the fraud, against those in diaspora, because it's possible they paid this money. But where is the money? So there's nothing to hide. It's very straight. Okay, sir. Be that as it may, let's agree that most likely the woman is lying, or maybe it's a projection of what or the kind of investment that they want to have in that place. What will now be the fate of these very Nigerians in diaspora? Because let it not be that it's going to be. If they really paid that money, the money should be somewhere. They should bring it to the coffers of the federal government. The Survey General is acquiring land, and we are not acquiring the land to chop. It is for investment like this. They will now do the proper investment. But we need the money, not me, They know where to pay it in the coffers of federal government. So I'm telling those in diaspora that if they invested, they should repatriate the money from whichever bank it is in this country, and they talk to the Survey General to show them the account they will put it. When he finishes his work, he's going to put them on priority list and they send to the president, sir, approve for these people to, because 750 kilometers and we're acquiring land from, Channel 0 to 750. We are not going to chew it. It is for PPP. It's for people to develop. So we need to locate the money. You and me need to locate the money. $250 million US. It's a lot of money. Sir, we understand that some weeks ago, some civil society representatives came to meet you after I protested at the Ministerial work in Abuja, and then you already told them that despite the matters in court, you are also opening window for peaceful talk and negotiation. How far with that, sir? Which kind of negotiation? They came, they were hired to come, and I think one Declan that led the civil society. I can say that it's a gentleman. And and he's been on the matter with me. I would like him to answer this question. Declan. Please, let's shift back, please, so that cameras can get it. Okay, 2 minutes, Declan. Just go to the point. Gentlemen of the press, I seriously want to. I am Comrade Declan Hekari. Most of you know me very well as an activist that has very good record. I want to commend the Honorable Minister to have been responsive to this task. Actually, we organized protests here in Lagos and Abuja to the effect that people in diaspora are to be shut out of
recognizing the fact that they need to invest in this country. And we took interest in that. And when we went to Abuja for protests, the Honorable Minister, in his wisdom, decided to oblige us and listen to us and said, you, civil society, go on. He called and said he will be on ground today, and here he is. I commend you, sir. Firstly, I will tell Nigerian people and the entire world, this is my first time of stepping into this place. And coming here today, I want to say clearly, that what I'm seeing here is below my expectation. Below my expectation in the sense that I expected to see structures that were erected on the land, probably some were pulled down. And that would have been evidential to say where has been developed by the federal government has structures. But that is not the case. I was also of the fact that I asked the woman, Mrs. Engineer Stella Okembo, that the ministry needs some documents. She provided some. And upon asking her for more, she said she's not forthcoming to that effect. For me, if properties were destroyed, I want to see the pictorials of how, when, where, documents to prove that you actually erected ABC. ABC is owned by Mr. A, Mr. B, Mr. C. And there should be approval to that effect. Whereby I, as a member of the civil society, I am putting it to her today. If by the end of 2 weeks, I don't see more evidence to show that will lay claim to the fact of what she said earlier, I will address a world press conference to indicating that we will not tolerate this in this country. Our position is for the people, for the investors, and for the government. And that is why we made our time to be here today to see clearly what's on ground. bó ṣe máa jẹ́ gangan nìyẹn torí èmi náà mọ arákùnrin dáadáa mo sì mọ iṣẹ́ ribiribi kì í ṣe fídíò kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta lórí ọ̀rọ̀ yìí ni mo ti rí kì í sì ṣe fídíò yìí nìkan ni mo ń dá sí nígbà tí Sowore náà ṣe kí ni wọ́n ṣe kọjá ìná protest kan tán ṣe about 6 months ago so ti pé 6 months ṣáà kò tí pé 6 months wọ́n ṣàṣe protest kan lẹ́kọ̀ọ́ náà l'Àbújá tí kò fi gbogbo ara lọ déédéé báyìí mo rí màá yìí náà lórí ọ̀rọ̀ arábìnrin ọmọ Yíbò yìí gbogbo narration ẹ̀ náà èmi ò rò kó bóòtọ́ lọ gbogbo narration $250 million ìjọba lẹ́tọ̀ọ́ àti mọ bówó yẹn ṣe wọlé ibo ló wọlé sí èèyàn mélòó ló gbowó lọ́wọ́ wọn àwọn ará diaspora ti ń sunkún so fẹ́ bojú àwọn jẹ́ ni àbó òótọ́ ló ń sọ bẹ́ẹ̀ náà ni kó kó àwọn ẹ̀rí wá ibi tán sì ti mú náà lọ́rọ̀ approval ó lè má gba approval bá bóyá àwọn ọmọ onílẹ̀ ní bá develop wọn sì ní gba approval ó sì lè fẹ́ ṣe débì kan wọ́n sì máa ń ṣe lè bá ṣe gbogbo wa náà la jẹ̀bi ẹ̀ ó lè fẹ́ ṣe débì kan pé tóun bá ti fíìlì ẹ̀ tán tóun ti ṣe kinní kan tán kóun ṣe wà mọ́ develop ẹ̀ ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ wọ́n ló lóun ti develop ẹ̀ débì kan wọ́n á fẹ́ fìyẹn claim owó ribiribi eléyìí lágbára o àṣàdúró dòótọ́ àti ìníṣàn kankan ní ìsìn. kì í ṣe òyìnbó nìkan ni ó wà invest àwọn ọmọ Nàìjíríà tún ti lami láàká lẹ́yìn odi pọ̀ tán ń wá ibi tán máa rí owó mọ́lẹ̀ sí láti fi ṣòwò tó sì jẹ́ wípé yóò tún mú ẹkọ́nọ́mì gbòòrò bẹ́ẹ̀ ṣe wá ń wọlé sí abẹ́ tẹ́ǹtì nìkan wá mọ́ ti ṣe business kọ́kàn mọ́ tẹ́ǹtì in case torí ẹ̀rù kan kẹ́ ẹ má bàa wọlé wọn ẹ̀wọ̀n Lẹ́kì ẹ̀wọ̀n trade fair ẹ kọ́kọ́ lọ àlámọ̀ rí pé àwọn eléyìí ti ń pe Lagos is no man's land ní o kìnnìkan ṣùgbọ́n ẹ wá ń wọlé ẹ sá wò lówòrò náà ẹ wo ilé ìtàn wo Lẹ́kì. lọ́rọ̀ kan gbogbo ohun tó kàn sáànù àwa náà ni wípé ìwọ̀nba náà ní ilé wíwó ìwọ̀nba ní bẹ́ẹ̀ bá dórí ilẹ̀ rẹ̀ ní ìsìn tẹ́ ẹ̀ yàbàrà tẹ́ ẹ̀ dàìváàtì kò ní sí wàhálà gbogbo eléyìí ẹ tún wá ṣe tán ìjọba Èkó ṣẹ̀ wà ń gbẹ́nu sí wípé revoke ilẹ̀ rẹ̀ anyways náà ní reason wọ́n ní kó provide the document àbí ilẹ̀ tó bá ní document lọ́dọ̀ àwọn wọn náà mọ̀ wípé ilẹ̀ èèyàn kan ni yóò le o tí ò bá gbà tí ò ní kọ́ document kankan ẹ̀jẹ̀ á dúró dè. wo ìwọ tó ń wò mí fi ọ̀rọ̀ wọn ṣe example o mo láwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ra lé Lẹ́kì 6 years 7 years ago tí wíwó sẹ́ẹ̀ kàn wọ́n o èmi wọ́n ní wọlé rẹ̀ o jọ o wọ́n tó ṣe ń dámọ̀ràn kínní gbogbo tó bá yẹ kó o ṣe tó bá di kànrán gìdá kó o fẹ́ mọ́ gbatẹ́gùn Lẹ́kì gbogbo tó bá yẹ kó o ṣe pátápátá àwọn kan tó níwèé gan wọ́n yàn wọ́n jẹ́ o mọ́ ní at the back of your mind àwọn tó níwèé gan wọ́n yàn wọ́n jẹ́ o àní sìnrìn o gbogbo ń tá a gbójúlé kò ní parẹ́ máa lójú o ọ̀sán kan òru kan o
ó bá sì ṣẹlẹ̀ ó àwọn èèyàn máa ń fọn ikún mu ni kò ní dé bá wa o Nàìjíríà ò ní hápùn sí àwọn ká tó wá mọ́ lọ ẹ má bínú ó sì kúrò nǹkan eléyìí lábẹ́ fi káàdì rẹ̀ ńlẹ̀tẹ̀lẹ̀ arábìnrin tó kú lánàá ọmọ Arise TV tán ní àwọn adigunjalè tó pa tí Nàìjíríà hápùn sí àwọn oníròyìn Arise TV wọ́n lè bá àwọn òbí rẹ̀ kẹ́dùn mo rí fọ́nrán bàbá rẹ̀ báyìí mo wo ibi agbárí rẹ̀ báyìí tẹ́ bá rí iṣan orí rẹ̀ bó ṣe dìde ojú rẹ̀ pọ́n mo ní láìsí pé òun gan ṣàárẹ̀ àyálé tí ń ṣe ju ààrẹ lọ pé nǹkan gbójúlé ọmọ wọn tó ní bright future wọ́n sì pa àtùpà rẹ̀ wọ́n pa ìmọ́lẹ̀ rẹ̀ sì pa suddenly ṣe ni láàánú o téèyàn ò bá fira èèyàn sínú bàtà àwọn òbí tó ṣẹlẹ̀ sí lọ́mọ tí ẹ ti tọ́ ní school ẹ ti náwó nára ó ti ṣetán ó ti graduate ó sì ti ń dé èèyàn láṣẹjú yín at the prime stage kò tí ì lọ́kọ kò fọmọ lẹ́sàáyé tẹ́ ẹ bá máa rí nǹkan wò Nàìjíríà the system Àbújá náà wà olúùlú ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ìjà òkú sí lọ lé wọn. Distraught mother of Arise News anchor, presenter and reporter Somtochukwu Christelle Maduagu when the Arise News management team visited the family in Port Harcourt on Tuesday. On behalf of the executive chairman and editor-in-chief of the Arise News channel, Prince Udoka Ogbeni, and the management and staff of Arise News, we have come to commiserate with you, to share your grief and your sorrow at this time, because, as it were, she's not just a member of your family, she was also a member of our own family, and we have become family. All our staff in such a way that we accept them as family members, not just as people who work for the company. And so it's based on that we didn't treat it as an official thing. But as a family, we went straight to ensure that all the procedures, wanted to know what happened from the house until they got to the morgue and all of that, and so on, the hospital and then morgue and all of that. We were together on Saturday, we were together on Sunday night, we were together in the office. When she was going into the studio to anchor her program, I was actually the last person she saw outside before she walked into the studio. And we exchanged pleasantries. She did what she knows how to do best. But it's so unbelievable that we are discussing her in the past. Ifeanyi, the engineer father of Somi, was expectedly too grief-stricken to utter words. It was Obi, the elder brother, who spoke on behalf of the Maduagu family. We thank you. We thank your chairman. We now will realize what really Arise is up to. It's not just you treat your workers as if you are a family. Let me put it that way. You are not. Ó mà ṣe o ẹni tó dúró fún bí ẹ wo ṣan orí ẹ̀ bó ṣe àkàn mójú tó bọ̀bọ̀ yìí òun ló kù fún bàbá ó ní kò lè sọ nǹkan kan ga o. Ó dá irú físítọ̀ tí fámílì gbà èmi àti yín lọ́dún yìí ọdún tí ń bọ̀ láíláí sáàbàdà àníbọn gbà o. Ẹ sàmì àníbọn gbà irú físítọ̀ yẹn wọn ní bá kẹ́dùn ní jẹ́bẹ̀ Nàìjíríà ò ní hápùn sí àní rí báyìí lọ ní abala ti sálọ lè pápá àyáwá gbé adébẹ̀ ní abala àwọn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn o. Dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa. Hallelujah. Tí bá ní kí n máa ròyìn nípa ọ̀rọ̀ Mother in Africa. In fact, mi ní kúrò bíbá ilé mi. Ṣùgbọ́n mo kọ́kọ́ dúpẹ́ kan lọ́wọ́ Ọlọ́run pé mo tiẹ̀ mọ̀ wọ́n. Torí tí mi bá mọ̀ wọ́n ni, bóyá tí n bá kàn gbọ́ ròyìn wọn, gbogbo àlá máa pa mí lẹ́kún dúpẹ́ fọ́lọ́run pé mo mọ̀ wọ́n. Níwọ̀n ìgbà tí mo fi mọ grandma, in fact, mi ilé ròyìn wọn tán, mo ṣàmọ̀ pé abiyamọ ni wọ́n. Abiyamọ tí ń gba ọmọ lọ́jọ́ ogúnlé. Abiyamọ tí kì í fẹ́ gbọ́ pé ebi pa ọmọ. Kò sẹ́ni tó lè mọ màmá ìtíyà lè tún jẹ́ mọ́ láyé. Ẹ wo ṣókí ni wọ́n fi tán yín lẹ́nu wò àwọn mọ̀mọ́mọ̀mọ́ tó lọ ń fi tìwá rèé tán sì ń ṣe iṣẹ́ ribiribi tán ń lo ìgbésí ayé wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ń ṣe é fún Nàìjíríà ní ẹ gbọ́ tí Nàìjíríà bá wá gbé ọ̀rọ̀ owó orí dé ní ìsìn ṣé kò ní affect àwọn tán ń ṣe fún lọ́fẹ̀ẹ́ báyìí. Bẹ́ẹ̀ bá róríṣiríṣi testimony tí mo gbọ́ mọ̀mọ́ kan wà tán náà fún ní owó kan gbà kan tí ò tiẹ̀ ronú rẹ̀ wọ́n ló dàbí 10 million lọ́wọ́ rẹ̀ ni
tí màmá yẹn kàn fi ọkàn kan lọ òró kan wípé yóò rore gbà ń bẹ́, ó sì rí gbà, ó sì tún padà wá lọ́dún yìí, ó tún gbà jù bẹ́ẹ̀ lọ. Yóò dáa fún yín mọ́mì mi. Evangelist Mary Ọpẹ́ṣe ìtàn gramania, mọ́mì Mary Sọlá Òdùmọ́sù náà, ẹ ṣeun yóò dáa fún yín, àwọn àti grandma á rí yín pẹ́, àti gbogbo ẹ̀yin mọ̀mọ́ yòókù, àti gbogbo ẹ̀yin bàbá náà, wọ́n ò rí yín pẹ́ o. Ẹ ní pẹ̀dí mọ́ ń lọ́wọ́, bí mi náà ṣe ní pẹ̀dí mọ́ ń lọ́wọ́. Báàmì Akínyẹmí ò ní yóò dáa fún yín. Wọ́n máa tún kí wá káàbọ̀ sábàlá àwọn olólùfẹ́ wa o. Àti mo dúpẹ́ Táíwò, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby. Ẹ máa kó ètò Olúwa máa bá wa tò láṣẹ Èdùmàrè, àmín o. Eléyìí máa wá le jù báyìí. Ṣé wọn ò ní pa gbogbo ìlú tán báyìí? Mi ò mọ nǹkan tí mo lè sọ mọ́. Jésù ni mo kàn ń pè. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Hannah Usu, wọ́n ní pọ̀ Odua Nation Ogomba, mo rí love àti nǹkan panu tẹ́ fi ránṣẹ́. Mọ́mí Dorcas Jalo, ó yà yín lónìí, wọ́n ní àwọn olóṣó ń sanwó orí tax ní ìlú tí mo wà yìí o, ṣùgbọ́n wọ́n legalize wọn náà, màmí. Àbọ̀n legalize wọn lọ́dọ̀ yín ni. In fact, lọ́dọ̀ tiwa, wọ́n ń ṣe tax return. Bẹ́ẹ̀ náà ni Adétayọ̀ Adégẹyẹ, wọ́n ní Obi kí olóyè lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀ ń sí bàbá Olúbàdàn, bàbá Ọ̀ní ojú pa olóyè rẹ̀, àìrọ́ o, bàbá Ọ̀ní ò fojú pa olóyè rẹ̀ o. Aláàfin lẹ́fẹ́ sọ àbí ta ni ẹ fẹ́ sọ ń bẹ̀? Bàbá Ọ̀ní ò fojú pa, àbúgbò alárí nígbà tí olóyè lọ sí Ifẹ̀. Free CSI is not criminal, ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey. Bẹ́ẹ̀ náà ni báàmì Òkèlá Adédọ̀tún, wọ́n ní Bobby Olùkùnmi àtàtà. Ṣé ọba kọ́ba olúwo yìí rò wípé àwọn òpònú ló ń bá sọ̀rọ̀ ní kí ló dé tó jẹ́ wípé nísinsìnyí ló ṣẹ̀ṣẹ̀ jáde láti sọ irú allegation tó ní weight báyìí síta? Níbo ló ti wà láti ọjọ́ yìí, àbí effect kólò yẹn ṣẹ̀ṣẹ̀ ń wálẹ̀ lára ẹni? Olúwo onígbó Nicholas 1, ẹ kú ètò jàre Bobby Olùkùnmi, ẹ sùnrùnkúrùn. Atọ́lápéjú Kos, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìpànìyàn ní ìpínlẹ̀ Kwara abanilọ́kàn jẹ́ o, ó sì panilẹ́kún. Nígbà wo ni a máa bọ́ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ní orílẹ̀-èdè Yorùbá? Lórí ládéládé ẹ má wò wá rán o, abẹ́ yín ni o, ẹ̀yin bàbá wa ẹ má wulẹ̀ bẹ̀ wọ́n fi wọ́n lẹ̀. Àwọn bọ̀ ń bá àwọn ládẹ́ẹ̀dẹ̀ kò kàn mí, ọjọ́ tó bá máa kàn wọ́n báyìí yóò kàn wọ́n ju àgbò lọ. Màámi Ẹ̀mí Ìgè, wọ́n ní ẹni tó bá tara ilé rẹ̀ lọ́pọ̀ ẹ lè ríra lọ́wọ́n. Ilẹ̀kẹ̀ má já sílé má já sóde, ibìkan ló máa já sí o. Lọ́jọ́ kan Ọlọ́run yóò dáhùn sí ọ̀rọ̀ ìpànìyàn yìí. Àmì Fọlọ́nṣọ́ta Adémọ̀lá, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Kọ́gun ni wọ́n ní ó máa kángun síbi kan láìpẹ́ lágbára Ọlọ́run. Odua Nation Ogomba hotel lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmì ó kàn dùn mí wípé wọ́n láti tàjẹ̀ sílẹ̀ kí ìran Yorùbá tó gbọ́ gbogbo ariwo tá à ń pa. Wọ́n sì ti gbọ́ náà. Mọ́mí Adésọlá Ọládèjì, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn tí wọ́n gbé lẹ́yìn Dangote yìí, ẹ jẹ́ kí a bí wọ́n ṣe bí àwọn Fúlàní ni wọ́n bà ilé ìfọpo Nàìjíríà jẹ́. Fúlàní agenda, ṣé Fúlàní pọ̀ ju Haúsá, Yorùbá, Ìgbò àti ìran yòókù. At Timmy Titus, wọ́n ní happy birthday in advance to you my brother, my father, the best freedom fighter of Yorùbá nation CSI. Ọjọ́ ń bọ̀ ni Olúwa wí, kíyèsí èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù Fúlàní, Haúsá àtàwọn olóṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Bẹ́ẹ̀ náà ni Bàmí Ọlámi Arab Money, wọ́n ní so sad ya Robby. Ara àwọn bàbá mi tó wà nínú ẹ̀sìn Mùsùlùmí tán gba àlàáfíà láàyè lélẹ̀, àwọn Mùsùlùmí òdodo rè. At bàbá mi Nurudeen Murtala, Mùsùlùmí òdodo náà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyà ibà tí ń kú mi and tí ń kú yù. Confirm ẹ̀kọ́ tó sẹ́ndí ẹ̀ ọ̀rọ̀ tẹ̀síbíyù kíkà kò ní yìí, àbí kò nìkan ní ká má pa arákùnrin yìí, jẹ́ kí wọ́n pa òun náà. Ọlọ́run kì í ṣe ọba alábòsí, ó yẹ yín bàbá mi. At Ayọ̀ Adéfakọ́lá, wọ́n ní Saheed Shittu is a Muslim, not an Islamic scholar. Àbọ̀ kéwú ló ń dà láàmú. As a Muslim, I do listen to those guys as well. Thank you Obi, Yorùbá Nation now. Àwọn guys yẹn náà lè múnú bí yàn, ṣùgbọ́n kì í ṣẹ̀bi wọn. Gbogbo ohun tí àwọn tó pera wọn ní scholars, irú àwọn Adégúnwà nǹkan yẹn ń sọ ló ń jẹ́ káwọn èèyàn náà rí àtìbẹ́yìn, yóò sì dá fún yín. Mùsùlùmí ni yín, mò ń wo súra yín. Wọ́n mi Tóyìn Nọ́rì, wọ́n ní ibà kọ́mọdọ́, mo ti mọ̀ pé ẹ fi mi pa. Bẹ́ẹ̀ni náà ṣe ń pe kọ́mọdọ́ lánàá yẹn, mo tún wò báyìí, mo ní Bobby, ó ti kọ́là sóhun jù. Wọ́n ní ọba àmúgbó ọ̀rọ̀ ẹ̀sùn ará Ìwó báyìí o. Àtàbọ́láńlé Ògúndọ́lá, wọ́n ní ìwọ ọkùnrin apànìyàn yẹn, àdúrà rẹ kò ní gbà. Bíbélì sọ pé ẹni tó bá ti pànìyàn, pípa nìkan pa á. Tẹ̀síbíyù tó ń tẹ̀ yẹn kò ní ṣiṣẹ́ fún ọ lórúkọ Jésù. Pàmọ́lẹ́kọ̀jọ ayé, Obi àtàyà, ẹ̀kú iṣẹ́ o, love from Mama Dollar. Wọ́n tẹ love rẹpẹtẹ sí àmọ́ mímì, yóò dáa fún yín.
Báàmí Rahim Yusuf wọ́n ní abọ́rúbọ́yò abọ́ ìbọn ṣíṣe Ọ̀gbẹ́ni Bobby ẹ dákun nípò ní àbí níbo lẹ́fẹ́ kọ́. Níbo ni àwọn sẹ́nẹ́tọ̀ àti rẹ́ẹ̀pù ìsàlẹ̀ Nàìjà wà? Àwọn sẹ́nẹ́tọ̀ Arẹwà nìkan ló máa ń sọ̀rọ̀. Southern senators supposed to be talking more. They were quiet during the Buhari regime and more quieter during the Tinubu regime. Ọmọ wọn ní ṣe so kò lọ́rọ̀ tán fẹ́ sọ ogun tí Tinubu bá gbé ń gbèsè wọ́n fọwọ́ sí. Bẹ́ẹ̀ náà ni Mohammed Victoria Badejo wọ́n ní good day Mr. Bobby Edo State Governor ti pa irọ́ ńlá nípa 250 million investment allegedly. Email number of the company is invalid and the contact number belongs to a Yoruba lady that lives in Ibadan. What is scam as explained by one of the Edo native journalists. Odua Nation going by wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Mori wine wọ́n gbàdúrà sọ lọ́hùn. Bíbẹ́ àwọn predecessor ẹ̀ bọ́ sì fi kówó nìyẹn nígbà tán wà lórí oyè. Ọ̀nà kọ̀ wọ́n sì máa kó nìyẹn EFCC ò gbọ́ yẹn o. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Báàmì Òkèńlá Adédọ̀tun Miss Normal ló máa normal Nàìjíríà wọ́n ní Bobby tí a ẹ̀bá wa béèrè wípé ṣé slogan LASG ní demolition all demolishables àbí báwo ni ká ti gbọ́ wípé on a daily basis ni wọ́n fi ń wọlé wọ́n fẹ́ tún wọ́n fẹ́ wo gbogbo Èkó tán kó padà dilẹ̀ kán lè rí ń ta. Ẹ bá wa appeal sí wọn pé wọn gbọ́dọ̀ apply political persecution nínú operation wọn o àbí báwo lẹ sì fẹ́ kí àwọn Nigerians in diaspora máa feel tí wọ́n bá fẹ́ wá invest nílé. Ẹ jẹ́ mọ́ lọ ẹ bá fẹ́ invest nílé ẹ lọ invest oko yín o ẹ gba Jẹ̀bú lọ mi ò sọ pé Jẹ̀bú oko ni o. Ọ̀rọ̀ demolition ìgbà àpérò kudos Bobby Olùkọ́mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá wà lára àwọn tó ń wọlé wọn gidigidi o. Bẹ́ẹ̀ náà ni Fúnmilọ́lá Bello Muhammed dáadáa àwọn oníbẹ̀rẹ̀ Bobby ibà kéde Oòduà káfàtà more power more grace more strength in Jesus mighty name amen. Ẹ̀kẹ́ àyà o love you we love you too wọ́n tẹ love sí àwọn búsẹ̀rìn ayọ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́ládémi Prevost wọ́n ní it is so glaring that Olúwo is so bitter and so jealous of the honey. He has turned himself into a blogger and is now constituting a big nuisance. Bóyá bí ọba wọn ní UK ṣe máa ń ṣe nìyẹn tán máa ń lọ sórí ẹ̀rọ ayélujára mi ò tiẹ̀ rí kí ọba wọn máa ṣe báyìí sọ̀rọ̀ kó di blogger pàpàǹdodo. Mọ̀jà kó gbogbo blogger pọ̀ blogger làwa náà gbogbo tá à ń ṣe yà ń blog ni bó tiẹ̀ jẹ́ pé news làwa ń blog this is what is called blogging àwa sì ń lò láti fi ṣe dáadáa ẹ sọ wípé ó ti di blogger àsọnù. Báàmí fọlọ́run sọ́ta nímọ̀ láì tún dẹ́bùrú mi ń bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn táyé ń gbádùn ẹ kú ètò Ọlọ́run nítorí ẹ jọ̀wọ́ kí ni ìgbésẹ̀ tí àwọn ọba àti gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá ń gbé bí wọ́n ṣe fẹ́ pa ilẹ̀ Yorùbá run ṣùgbọ́n ẹlẹ́sẹ̀ kò ní lọ láì jìyà Ọlọ́run yóò béèrè lọ́wọ́ ẹ̀yin aláṣẹ Ọlọ́run yóò jà fún mẹ̀kúnnù àmì o ṣùgbọ́n kí mẹ̀kúnnù náà dìde sọ̀rọ̀ ara wọn àtọjọ́ yìí ẹmọdún tá a ti ń sọ pé Ọlọ́run ó jà fún wa yóò jà fún wa sọ́lọ́run wá jà fún wa tó àwa ní ọwọ́ wa ló wà. Bẹ́ẹ̀ náà ni Báàmí Olúkáyọ̀dé Hamzat wọ́n ní eléyìí wá lágbára báyìí o àbí irú kí ni eléyìí ọmọ ànífowóṣe tí àwọn Fúlàní fẹ́ pa gbogbo ìlú tán Ọlọ́run gbà wá o. Torí bàbá mi náà nígbà tó bá parí ọ̀rọ̀ wọn wọ́n ní Ọlọ́run gbà wá ó ti pẹ́ tá a ti ń sọ bẹ́ẹ̀ Ọlọ́run sì ń gbà wá àlọ́wọ́ wa lélẹ́yìí tó bá wà lọ́wọ́ wa Ọlọ́run ò ní dáhùn sí o. Bẹ́ẹ̀ náà ni Florence Ọlábísí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you and your family amen. Ẹ máa ń kí mi all the time God bless you too mami. Àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn fara Ọlọ́run náà lẹ́yìn náà kò burú Ọlọ́run gbà lọ́wọ́ àwọn fara Fúlàní yìí ní ilẹ̀ Yorùbá ṣùgbọ́n àti pariwo títí pé ẹ jẹ́ ká pín kí olúkúlùkù máa lọ a kì í ṣe kan náà ẹranko ni àwọn Fúlàní yìí ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà gbogbo àwọn agbábọ̀dé àti apànìyàn Fúlàní yìí wọ́n máa ṣègbè bí Fáráò ṣe ṣègbè àti àwọn ọmọ ogun rẹ̀ Yorùbá Nation ogun ibà mọ́ mi wọ́n lè ṣègbè bíi tàwọn Fáráò. Àwọn Ísírẹ́lì gbégbèsè wọ́n tẹ̀síwájú wọ́n bá Òkun Pupa níwájú só ti yẹ yín márùn ẹ̀rù bá wọn náà wọ́n bú Mósè ṣùgbọ́n wọ́n wọnú Òkun Pupa lọ. Òun ló gba Fáráò òun ló gba Ọlọ́run láàyè láti jẹ́ kí Fáráò ṣègbè sínú Òkun Pupa bá àbá tẹ̀síwájú tá à ń béèrè àwa náà Òkun Pupa wà níwájú tá a máa kàn táwọn èèyàn ń bẹ̀rù tá a bá wá tẹ̀síwájú bíi tàwọn báwọn ọmọ Ísírẹ́lì ò bá tẹ̀síwájú lọ́jọ́ sí sọ́mọ́ àpàdé Òkun Pupa táwọn bá wá pàdé Òkun Pupa ibo làwọn ọmọ Fáráò máa ṣègbè sí kàn náà wá dúró sínú Egypt kàn ní Ọlọ́run ó gbà wá Ọlọ́run ó gbà wá ẹ wo ẹja sọ reality nínú prayer wa. The last instruction tí mo gbọ́ tọ́lọ́run fún wa Yorùbá Nation ni pé ká tẹ̀síwájú Ọlọ́run ti gbalẹ̀ fún wa àwa dúró sójú kan Ọlọ́run ò sí bẹ́ẹ̀ mọ́ lọ́gán tó ti sọ pé ẹ tẹ̀síwájú ó ti lọ dúró dè wá níbi tó ní á tẹ̀síwájú sí àwa ń béèrè nínú ibi tí ò sí mọ́ mi
reality ni prayer ọ̀tẹ̀ yìí o. Mọ́ mi mo ní sọ́lára mọ́ wọ́n ní èmi ni mo ṣe kejì ẹni tó kọ́kọ́ wọlé. Ọ̀gbẹ́ni Bobby ẹ káàbọ̀ sídìílé aláyọ̀ o. Rashidi Ìwò máa ṣẹ̀wọ̀n. Inú mi ó dùn tí Ọọ̀ni bá gbé ìgbésẹ̀ o. Ẹ̀sìn Awọ́rò ló máa ṣe o. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ I love ìran mi wọ́n máa tẹ ẹjọ́ náà mọ́lẹ̀. Ẹjọ́ Ìwò kọ́sàmọ́ kọ́ máa tẹ ti Rashidi mọ́lẹ̀ kọ́ ní sí gbé ìgbésẹ̀. Ọọ̀ni bọ́ọ̀ ni ò bá gbé ìgbésẹ̀ a jẹ́ pé gbogbo ohun tí Rashidi sọ òótọ́ ni o. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan. Wọn náà dá mi lóhùn Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan. Màálù ni àwọn ọba wa ń gbà lọ́wọ́ Fúlàní nítorí bẹ́ẹ̀ wọn ò lẹ́nu ọ̀rọ̀. Kò sí àtúntò kankan mọ́. Kálukú wa ń kó ọrọ̀ ọjọ́ fún ara wọn àti ìran tí wọn kò tíì. Wọ́n ló ní gbogbo aláìṣẹ̀ tí wọ́n ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ kò ní jẹ́ kí wọ́n fi àlàáfíà jẹ gbogbo ohun tí wọ́n kó jọ. Àmì ó dàárọ̀ wọ́n tẹ lọ́ọ̀ sí amórí fruits lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ mọ́ mi títí láyọ̀ owó yẹyẹ. Wọ́n ní ọ̀rọ̀ Rashidi ti Ìwò kò yí ara rẹ̀ mọ́. Ó mọ̀ pé wọ́n máa lé òun kúrò nílùú Ìwò very soon. Sí Ọọ̀ni ló bá fẹ́ ìyàwó ni? Sí Ọọ̀ni ló bá ń wé igbó nínú pálásì ẹ̀? Sí Ọọ̀ni ló ní kó máa lu àwọn ọba ẹgbẹ́ rẹ̀ àbí ẹ̀ṣẹ̀un tó ṣe àṣìṣe tó ṣe pọ̀? Ó ti gbàgbé wípé within and without the palace ló ń ti ṣe àṣìṣe. Wọ́n ní sí Ọọ̀ni ló ní kó má ní àbí kó máa ní kí wọ́n máa lu àwọn olóyè inú palace rí wípé ó ní problems ó ní gan ni ó ní. Tán bá tiẹ̀ wá dẹ kámẹ́rà sí ọ bí wọ́n ṣe wá wùwà ṣé Ọọ̀ni ló kọ́ ọ bó ṣe ń wùwà? Ọọ̀ni ló ní ọmọ wégbó. Bóyá tí ń bá àwọn ọba yòókù lẹ́rú náà nù pé ẹ má mú kámẹ́rà wọnú palace wa o. Bẹ́ẹ̀ náà ni wọ́n mi ẹ̀mí igi wọn ni mo rógo kí ni gbogbo èyí o nílùú Èkó. Look at these buildings Lord. Mi ò mà rí irú èyí rí èmi náà ò rí rí o. Èmi àbí mo ti rè kówó mi lọ sí island àbí anywhere lẹ́kọ̀ọ́ ni. Oko mi ni wọ́n ń lọ. Wọ́n dẹ̀ sì máa wọlé ségè sílé lára ní gbogbo ibi tó lọ ń kọ́lé sí island yẹn torí wọ́n ti sọ gbogbo àwọn developer gbogbo àwọn housing àwọn homes companies yẹn tí wọ́n náà pọ̀. At Kunle Bello bá mi ní media marshal Bobby you're well done. Where is invisible aya? Dove chetso kato. Ṣétà lórí ẹ̀jẹ̀ máa ń correct ẹ̀. Dove to gato. Dove to gato. Where is your cat? May the Lord be with you and your family. Amen. Oòduà nation no going back. Yóò dáa fún yín. Ṣeun. Mọ́ mi títí láyé bá ń jí wọ́n ní ọkọ̀ wa ìṣèlú ní ìdálù kò sí ọmọ Oòduà. Tí n tó ṣẹlẹ̀ sí Oòduà Kwara. Inú wa kò dùn àmọ́ ohun tí a lè ṣe. A wà nínú Oòduà nation ibi tí baálé wa bá ń lọ ni à ń lọ. Mo jẹ́rìí yẹn ṣe ní wọ́n lọ ibi tí mò ń lọ. Ìfẹ́ náà ni. Mọ́ mi abẹ́ akíṣe mọ́yìn ìyáálé gbogbogbò wọ́n ní OBDRS kálẹ̀ o. Apààyàn olórí gbogbo. Táàlú ògiri oko ní jẹ́ ó bọ́ ń bẹ̀. Ọ̀rọ̀ àwọn apànìyàn ní Ìlọrin yìí ó tojú sú àwa ènìyàn o. Ó mà ṣe o. Àwa ara wa náà ní o. A kọ ẹ̀gbin ìwọ̀sí ìranù wọ̀nyí pẹ̀lú ohun tí ó tó gẹ́gẹ́ bí ìjìnlẹ̀. Kódà mo bá Chief Ìgbòho yọ̀ nítorí pé bàbá rẹ̀ ti di Olúbàdàn ní àṣẹ tèdùmàrè Ìgbòho fúnra rẹ̀ ọkọ àwọn wèrè Fúlàní. Bẹ́ẹ̀ náà ni àti Samuel Olúwaṣẹ́gun wọn ní Oòduà nation no going back together we move. Mi Sadé Lótó olórí Sadé wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ o kàyéfì ńlá rèé o ní ilẹ̀ Yorùbá ṣé èdè ni tàbí àgọ̀ fún àwọn ọmọ Yorùbá lápapọ̀. Àwọn Fúlàní ń pa àwọn ọmọ Yorùbá lójoojúmọ́ ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mú àwọn Fúlàní tó ń pa àwọn ọmọ wọn ní ọ̀rẹ́. Ṣé èdè ni tàbí kí ni ká pè é? Fírí CSI òòṣà kì í ṣe ọ̀daràn. Oòduà nation no going back. Àyà ambassador ó kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ọ̀wọ́ lókè bíi ti Sage Awólọ́wọ̀. Mọ́àmí Josephine Aláwìyé wọ́n ní òbí àti àyà mojúbà o àjúbà Ọlọ́run. Ọlọ́run nìkan ló tó júbà o. Wọ́n ní ẹ̀sìn tún ṣeun fún ìròyìn òtítọ́ yìí. Mọ́àmí àjọ ń ṣe ni o. Ọ̀rọ̀ Sunday Ìgbòho ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olórin yóò Ọlọ́run lọ́fẹ̀ẹ́kọ̀ Ọlọ́run yóò gbà wá ìpànìyàn àwọn Fúlàní máa wá jẹ́ ìbànújẹ́ o. Kí President Tinubu jọ̀wọ́ wá nǹkan ṣe sí ìwà ọ̀dájú yìí. Oòduà nation no going back soonest. I'm really sad from London. Mọ́mí ó lágbára. Àmì mo ní Sọlára mọ́ wọn lọ́mọ 65 years yẹn Nàìjíríà tó ń de Pampers. Mọ́mí ìyá Jésù àtọ́pọ̀lá with evangelist Olúmi wọ́n ní sí ẹ̀rí ọ̀rọ̀ lack of national census àti planning yẹn kì í kúkú ṣe ẹ̀bi àwọn olórí tí à ń sọ mélòó nínú wọn ló ń plan ilé wọn gẹ́gẹ́ bí baálé ilé. Irúwá ògiri wá ló pọ̀ ju ìyàwó nílé ìyàwó níta àlè ń ta ọmọ lọ́tún ló sì ilé láti ń kọ́ ẹ̀sọ́ ròde o no financial acumen.
má ṣe o mọ́ mi lùjẹsà àwọn náà fẹ́ sọ version tiwọn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ìròyìn alẹ́ ìpamílẹ́kún fún Arise TV staff oh my god ó bani nínú jẹ́ wọ́n pa àwọn ènìyàn bí ẹdìyẹ ní Kwara kò sí nǹkan kan tí ìjọba rí ṣe. The Commodore is telling us the truth. The government know all this is going on and they have their own plans over Nigeria. Isaiah 7:7. Thus says the Lord, it shall not stand, neither shall it come to pass. Ọ̀rọ̀ Ọlọ́run ni mọ́ mi yóò sì dá fún ẹgbẹ́ àwọn ẹ̀mí. Oòduà nation no going back. At ìyá àyàn, wọ́n ní agenda Àtíkù àti El-Rufai ni pé Nigeria must become Muslim country. Ẹ̀rí tán tẹ̀léra wọn. Bẹ́ẹ̀ náà ni àti ọmọlára mọ́ mi ní Ọ̀gbẹ́ni bí ẹ kú àṣálẹ́ o ọpọlọ tí ẹ fi ń gbé wá débẹ̀ kò ní ìjọba mi o ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin ọba àti àgbààgbà Yorùbá ẹ dìde sí ọ̀rọ̀ Kwara àti ìgbómìnà fún ìrànlọ́wọ́ lásìkò nítorí ọ̀dọ̀ àwọn Yorùbá ni wọ́n ń pàdánù wọn kò lọ sí àdúgbò Fúlàní wọ́n fẹ́ gba Ìlọrin ni o ẹ̀mí àti àwọn mùsùlùmí kò jáde kẹ́dùn rárá àbọ̀ ti kẹ́dùn ni ṣùgbọ́n àwa náà tó bá wọn kẹ́dùn lágbára Ọlọ́run ní ààfin wọn yẹn kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ìjọba àfẹ̀míṣòfò òmìnira fún CSI ní kí àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan ìpanu from Canada bẹ́ẹ̀ náà ni àtàwà kálítù mo bọ́ lọ́nu dúró mọ́ mi Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa bá wa sí wa mí o. ọ̀rọ̀ Kwara Ọlọ́run yóò tẹ àwọn tó kú sí afẹ́fẹ́ rere o Nàìjíríà ti happen sí wọn láti California. mi àtọ́pàlà with evangelist olúmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby husband general abẹ́ẹ̀rí husband general gbáà ni o ẹ kú iṣẹ́ o ìjà yìí ò lè tán ọ̀rọ̀ Olúwo Àyà àti Ọ̀nìrìṣà yìí wá ń peléke white team wọ́n ní Olúwo of Ìwó Rashidi Àkànbí kẹ́ńkẹ́lẹ́wù ń ṣe lára Ọ̀nìrìṣà. àmì Oríọlá Reese wọ́n ní ibà àjẹ́ndà Ọọ̀ni ò ní ìdí láti sọ̀rọ̀ torí èèyàn kan tó pààyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ọlọ́pàá sọ pé ó yí lórí Rashidi kò yí lórí ṣùgbọ́n ọpọlọ rẹ̀ ti yòrò olórí drug dealer ló yẹ kó jẹ́ o. Oríọlá Reese from Dallas, Texas. ara tí Ọọ̀ni fi gbọ́dọ̀ sọ̀rọ̀ nìyẹn bóyá létà tán bá wá ní nǹkan kan ṣe Rashidi ẹ rí i pé wọ́n lè kúrò lórí oyè torí ẹni tí ó yí lórí òlé kò gbọ́dọ̀ wà lórí oyè so opportunity rèé wọ́n lè fi ẹ̀sùn apá kò ní ká mọ̀ ṣeré ká mọ̀ gẹ́ra wa jẹ ká mọ̀ dọ̀wẹ́kẹ́ ká mọ̀ fira wa pa wọ́n lè fi ẹ̀sùn apààyàn kàn mí kí mọ̀ wòran. ẹ wo bí Ọọ̀ni ò bá sọ̀rọ̀ Olúwo jàre kì í sì ṣe wípé wọ́n kàn sọ̀rọ̀ nìkan kàn gbégbèsè bàmí ẹ jẹ́ kí Ọọ̀ni gbégbèsè. This is the opportunity. ẹ rò pé inú wa dùn pé àwọn ará àwọ̀ original ẹ rò pé inú wa dùn pẹ̀lú gbogbo tí Rashidi ń ṣe so tá a bá tún wá rí opportunity tọ́lọ́run tó fẹ́ fi bá wí àwa àmọ́ òwòrán. bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ mọ́ mi Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní Obi ṣe kò mọ̀ wípé adìyẹ ń jẹ fún ara wọn ní bàbá onílò kò sí ìfẹ́ láàrin àwọn ọmọ Yorùbá pàápàá àwọn tó wà lórílẹ̀‐èdè tá a wà yìí àmọ̀lá ìbẹ̀sẹ̀ bá ń fàmílì yìí ó dùn ká. wọ́n ní olúkúlùkù kan ń hùwà ọlọ́múdọ́mù ìyá rẹ̀ gbé ni o àdúrà tí mò ń gbà ni pé kí Ọlọ́run jẹ́ kí wọ́n tú olóyè Sunday Ìgbòho sílẹ̀ Oòduà nation no going back love from Mama Dollar wọ́n tẹ love sí àwọn ọmọ mi ṣé ẹ ti ṣe Yorùbá ti ṣàrí ni I love the way you wrote this ó dùn mọ́ mi lẹ́nu. bẹ́ẹ̀ náà ni àti Prince Gabriel wọ́n ní àwọn ẹlẹ́sìn jàgídíjàgan ló ń pa wọ́n ní Kwara State. Governor Abudu of Kwara is not Yoruba. Abudu his brothers are committing the atrocities bẹ́ẹ̀ ni ó fojú hàn gbangba. mọ́mi Dorcas Odulu Atúnmíṣe wọ́n ní sẹ́fún ní àbẹ́ẹ̀dì tí àwọn ọdẹ lọ́ọ́ fi kó ìbọn wọn sílẹ̀ fún Miyetti Allah kò sí ìrànlọ́wọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò lè ṣe láì jẹ́ pé wọ́n fún ní 20 billion lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn ọba Yorùbá. CSI ló fẹ́ gba Yorùbá lẹ̀ lọ́fẹ̀ẹ́ Tinubu kò lè dá sí Kwara báyìí torí 2027 Dangote nation ní Nàìjíríà báyìí from Providence, Rhode Island. bẹ́ẹ̀ náà ni at Amazing Grace wọ́n ní olóòótọ́ ìlú ní òṣìkà ìlú. God bless and vindicate our very own Daddy Igboho. He's just a pragmatic and exemplary leader. dídùn ni ọsàn yóò sọ àmì o olódodo kan kì yóò kú sípò ìkà. Thanks Ọ̀gá Bobby. Thank you too mama sójà àgbà láti Canada. àwa sójà kékeré àwa ń kílẹ̀ sójà àgbà ni mọ̀mọ́ mi. bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ màámi wọ́n ní ibà ohun mi clear ju ti Wike lọ ẹ ṣe. Wrong timing is Olúwo that callous and inhuman. gbogbo àwa ọmọ ojúlówó Yorùbá káàárọ̀ oòjíire ń kẹ́dùn ìjàmbá tó ṣẹlẹ̀ sí wa ní Òkè Ọdẹ. Olúwo wá jáde láti distract attention wàrà àjẹ́ndà náà ni lórí ìkọlù yìí sí Olúwo ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní ni. Obi bámi kí ambassador àyọ̀ ń gbọ́ ò bámi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ṣé ọ̀dẹ̀ ni Olúwo ni tí wọ́n fi ń pákéjì obìnrin fún un ẹ ò rí wípé ó kù díẹ̀ káàtó fún ọba Olúwo yìí o
kò sí làákàyè fún bàbá yìí rárá o. Ó yẹ kí ààfin Ọọ̀ni gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣeun ń tèmi dúró dènù. Àtibọ́láńlé Sàlámì wọ́n ní Mr. Bobby mi ẹ kú ètò Olúwa máa bá wa tó, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ìbá dáa ká bá wa kẹ́ bá kìlọ̀ fún ọba yín. Kìlọ̀ mélòó la fẹ́ fún pẹ̀lú kátikàti ọ̀rọ̀ ẹ̀yin náà ti bú sẹ́yìn. Àní táìmù rẹ̀, this is the greatest opportunity láti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Màámi Olúfúnkẹ́ Fájúmọ́lú wọ́n ní mò ń fi interview bàbá Celestia Tibetan sí WhatsApp rẹ kí o gbọ́ ohun tí ó sọ nípa Dangote owó dollars Nigerians ní Emefiele kó fún un tí wọ́n fi kọ́ refinery. No more elephant cement but Dangote cement. Ṣé òun nìkan ló mọ okòwò ṣe ni? Àbí ṣé òun ní ṣe genius ni tó wó ṣe búrẹ́kẹ̀ bẹ́ẹ̀ yẹn? Owó Nàìjíríà ni ó dáa. Kán sábà mú Emefiele dáadáa. Kán dín ṣòkòtò mú kó sòótọ́ débẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Ọlábísí Adéjùmọ̀bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyàwó yẹn ìyàwó Olúwo má ṣe fídíò kan tó sọ ibi tí wọ́n ti pàdé. Tẹ́ ẹ bá ní fídíò yẹn ẹ bá wa fi hàn. Ẹ ṣé o, á fi hàn. At KB Forex wọ́n ní I knew it would come to this after squandering oil money. They now turn to unleashing terror on the people. The oil money that was supposed to put something sweet on the ground to fall into or to establish good companies was taken to their pockets. Mami Debbie Ajewole, precious to me too. Wọ́n ní precious Ọ̀gbẹ́ni Bobby. Tó ẹ ṣé gan ni fún ìròyìn ńlá tí ò ní o. What a pity that we're looking for miracle from Ààrẹ àti àwọn ọba ilẹ̀ Yorùbá. Òtítọ́ kóró, as long as Ààrẹ is in power, they are all in the support of the one Naija. Where do we go from here? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. We will continue to pray for God's intervention. Precious, please check your blood pressure regularly. Wishing you good health and success. More love to you, Aya. What a love. Ṣé àmọ́ mi ẹ ṣeun wá àlè sí ká mọ̀ ṣe gẹ̀ ẹ́. Yín náà mọ̀ rántí tí náà o. Tí mo jíra láàbí, mo ní ẹ kú ètò bíi tí God is on your side, sir. Thanks for standing with us. I'm from Kwara State, Yoruba. Okeode, people are my people too. Kwara State governor is Fulani governor. Obi, I really appreciate you for sympathizing with us. God bless you mightily, sir. Ẹ ò ní firú ẹ̀gbà lórúkọ Jésù àmì Oòduà nation. No going back. Bámi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a ìbá wisdom personified abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run. Wọ́n ní ìròyìn ti di tọ́rọ́ fọ́nkálé. Ẹ wo Nàìjíríà ti ṣetán láti sin Dangote títí ayé o. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ jáde kúrò nínú ìlú ìkàyí. Kábíyèsí Ládọjà ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ fún bàbá Sunday Igboho. Oòduà nation no going back. Báwo mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Dangote yẹn sì máa kó rìfánẹ́rì rẹ̀ ní Èkó lọ sí Kánò. Obi ọ̀rọ̀ ìka ìdúnmẹ̀ yìí ń kan mí lóminú o. Àní kí á pín ó ń sọ wípé ọ̀tá òun ni ẹni tí kò bá fẹ́ràn Nàìjíríà. Ó lè burúkú ní gbogbo àwọn tí ó wà ní Senate. Ojú máa tì wọ́n kẹ́yìn ní agbára Ọlọ́run. Ẹ̀rí tán náà ń gba 750 àwọn onírọ́. Ó dá ẹ káàbọ̀ padà. Èmi tí tòótọ́ Ọ̀gbẹ́ni Bobby ni mo ti ń retí yín ṣáàyà ṣe yín dáadáa. Ó yá ẹ wá fẹ̀rọ̀wẹ̀lẹ̀ wá nǹkan jókòó lé. Ẹ wá nǹkan panu tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjíjà kẹ́ ẹ wá nǹkan olómi tútù tàbí ẹlẹ́rìndòdò tẹ́ẹ̀mọ̀ fi tì sọ́hùn kí wọ́n mọ̀ gbé níbẹ̀ gbogbo bí tá ti mẹ́nubà ká mọ̀ yá lójúlé ká mọ̀ ṣe lálálàyé ká mọ̀ nà sáfẹ́fẹ́ báyẹ̀ báyọ̀ ẹ bá wa fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín. Today being the 1st of October 2025 àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Àkàsọ̀kẹwà tá a gbẹ́sẹ̀ lé kò ní yẹ̀ lẹ́sẹ̀ wa. Ó dá alákọ̀ọ́kọ́ ní ìròyìn tá a ti mẹ́nubà ẹ jẹ́ á lọ tààràtààrà sí Kwara lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ náà ní o. Ìròyìn tá a sọ lọ́jọ́ sí tí àwọn chairman méje kan ní Kwara níjọba àbílẹ̀ tán kóra wọn jọ tán sọ pé security alert àwọn ṣe iṣẹ́ òfin tó nípa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ sì mọ̀ pé chairman ó dàbí gómìnà náà ni ṣùgbọ́n jurisdiction ti wọn constituency wọn ò ní local government. Ó dijọ́ táwọn chairman tá a bá rí wọn gẹ́gẹ́ bíi pé àwọn náà ní iṣẹ́ ribiribi tán gbọ́dọ̀ mọ̀ ṣe ká tó mọ̀ wípé ṣe rí tán pè ní grassroots kó tó lè kẹsẹ̀ járí. Wọ́n pa láriwo wọ́n fọwọ́sowọ́pọ̀ nígbà náà wípé àwọn gbọ́ pé wọ́n ń fi ọjà kárà ní gbogbo Kwara wọ́n fi ń dáràn àwọn Fúlàní dáràn àwọn Miyetti Allah ẹran tí ìròyìn yẹn kò tí ju 4 weeks lọ. Ṣùgbọ́n kanú àwọn ìjọba ìlú
wọn rò pé ìjọba àbílẹ̀ ni ó dà pé abẹ́ ìfẹ́lódùn gbogbo wọn wà. Ìkan lu àwọn ìlú yẹn yarí pé irọ́ o kò dọ̀dọ̀ àwọn ò tí ọjà lọ́dọ̀ àwọn o, kò sí nǹkan kan tó ń lé àwọn o. Á tẹ̀ fún ọ̀ràn wọn sí níbi tí àwọn ìyálọ́jà gan tó fi ń sọ wípé àwọn ò jọ ẹni tán ń wá, Ọlọ́run ní jẹ́ káwọn jọ ẹni tán ń wá. Ní Àjàṣẹ́ Ìpó wọ́n kọ̀ wọ́n ti ọjà àkàrà. Bẹ́ẹ̀ bá sì wo gbogbo fọ́nrán títí ń já rìnrìn lẹ́nujọ́ mẹ́ta lágbà tó ti pa àwọn fìjìláńtì 15. Wọ́n dárúkọ wípé àwọn Miyetti Allah wọ́n mọ ibi tán sodo sí, àwọn ọmọ támàkì wọn pé Àjàṣẹ́ Ìpó náà wà. Á tún gbogbo ẹ̀ play kẹmọ́ rò pé bóyá àkàn sọ̀rọ̀ lásán torí ọ̀rọ̀ security ti wá kọjá kákan mọ́ pariwo intelligence á fi ó kan kún èjì. Mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo bá dé. A gbọ́dọ̀ mọ ibi tá a ti ń bọ̀, a gbọ́dọ̀ mọ ibi tá a dé ká tó mọ ibi tá a ń lọ. Ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jẹ́ àkọ́kọ́ wò bó ṣe lọ lọ́jọ́ náà. A mú fọ́nrán yẹn wá fún yín táwọn Àjàṣẹ́ Ìpó tán ní rárá o, àwọn ò ní ti kára o. Ẹ bá ń tẹ̀sí. Ẹ má bẹ̀rù, ẹ bá ń gbọ́ àhesọ ọ̀rọ̀ pé kò sí ọjà ń kára, ẹ má dá wọn lóhùn, ẹ wá ná ọjà. Àwọn agbófinró wà ńlẹ̀ tí wọ́n máa ṣọ́ oníkálukú wa. Ẹ má bẹ̀rù, ọjà ń lọ lọ́wọ́lọ́wọ́ ní kára báyìí. Gbogbo àwọn agbófinró náà lè rí tí wọ́n ń káàkiri inú ọjà yìí. Ṣebẹ́ rí gbogbo wọn bó ṣe ń lọ káàkiri. Àti ọjà tó ti lọ, ọjà tó tún máa tẹ̀lé lẹ́nìí náà, ẹ tún máa rí wọn bẹ́ẹ̀. Ẹ fọkànbalẹ̀, kò sí yọnu, kò sí wàhálà. Ẹ fọkànbalẹ̀, kò sí wàhálà. Ẹ bẹ́ẹ̀ rí gbogbo wọn bó ṣe ń káàkiri nínú ọjà. Ṣebẹ́ rí wọn. Security wà nílùú Àjàṣẹ́ Ìpó. Ṣebẹ́ rí àwọn agbófinró tí wọ́n ń káàkiri nínú ọjà. Wọ́n jẹ́ kó yé wa pé kò sí ìyọnu. Kí a fọkànbalẹ̀. Ìlú Àjàṣẹ́ Ìpó ìlú ìfọkànbalẹ̀ ni tí ò sí wàhálà rárá. Gbogbo àwọn tí wọ́n ń nájà, tí wọ́n ń ta ọjà, tí wọ́n ń rajà, ẹ wá rajà yín ní kára, ẹ wá ra ọjà, ẹ má jẹ́ kí àwọn kan tọ̀ yín. Ẹ lè máa gbọ́ àhesọ ọ̀rọ̀, ẹ má dáhùn àwọn àhesọ ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ tí wọ́n ní ẹ kò sọ́jà ń kára o, ẹ má wá kára o. Irọ́ ni wọ́n ń pa, kò sí ewu nínú ọjà kára. Ẹ wá ná kátàkárà yín, ẹ wá rà, ẹ wá tà, ẹ fi ọkàn balẹ̀. Àwọn agbófinró wà nínú ìlú tí wọ́n ń ṣọ́ gbogbo àwọn ènìyàn. Ẹ fi ọkàn balẹ̀, kò sí ewu, kò sí ìjà kankan ní ìlú Àjàṣẹ́ Ìpó. Ìlú Àjàṣẹ́ Ìpó pẹ̀lú ìfọkànbalẹ̀ la fi ń gbé bẹ̀. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa o, k'Ọlọ́run kó máa fi ṣọ́ṣọ́. Ẹ má bẹ̀rù, ẹ má bọ̀, ẹ wá rajà, ẹ wá tajà ní kára. So, what's your name? My name is Abdullahi Awolu, the chairman of Foreign Accessories at Ajase Ipo. Okay. Any person who said today there is no market is lie, because we are here now in Ajase Kara market. There is no any problem in Kara market today. Please, we need to any person that want to come to Kara today. It is because of there is no any problem here in Ajase. We are really appreciate with our leaders that they invite us to come to Kara market today, and now we are in Kara market today. Thank you. Thank you very much. Thank you, Chikina. Ẹ máa bọ̀ ní Kara. Gbogbo èyí tó ń sọ pé àhesọ ọ̀rọ̀ pé kò sí ọjà ń Kara. Wọ́n ní kò sí ẹnu rárá ní Kara. Àmì àwọn ọlọ́jà wọ́n lè sí. Ẹ káàbọ̀ padà, kí ló wá dé tá a fi fọ́nrán ìhàn yìí? A wà fi fọ́nrán kejì hàn yìí ní ìsìn. Ariwo tí àwọn tán pa àwọn èèyàn wọn ní ìsìn torí wọ́n ní Àjàṣẹ́ Ìpó yìí kò jìnnà sí Òkè Ọdẹ. Wọ́n lẹ́mọ̀ wò wọ́n lọ́ọ̀kan báyìí ni wọ́n já síra wọn. Ó ṣe wá jẹ́bẹ̀ ni àwọn ará bí ń pariwo ní ìsìn pé kí ìjọba padà lọ́bẹ̀ lọ bá àwọn tì. A jẹ́ pé ẹ ń pe olè kó wá jà náà ló polóko kó wá mú. A jẹ́ wípé ẹ̀kọ́ ti fojú mímú wọn. Àwọn tó gbàbọ̀dé fún wọn ní Òkè Ọdẹ a ti mójú wọn, a ti rójú wọn. Àwọn ìkà yìí ni wọ́n sì ní wọ́n lọ́ba kan náà ń bẹ o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjà gbọ́ lẹ́nu àwọn tán pa èèyàn wọn kẹ́ lè mọ̀ wípé kì í ṣe àyè sọ̀rọ̀ là ń gbé. Ìlú Àjàṣẹ́ la wà báyìí ní ìpínlẹ̀ Kwara. Ibí yìí ni ọ̀nà tí ó ti yà sí Òkè Ọdẹ.
níbi tí a gbọ́ pé nǹkan ti ń ṣẹlẹ̀ a sì rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń fi ẹ̀hónú hàn tí wọn ò jẹ́ kí àwọn ọkọ̀ kí ó kọjá ọkọ̀ láti Àbújá lọ sí Ìlọrin tàbí láti Ìlọrin lọ sí Àbújá ẹ jẹ́ àwọn ọlọ́pàá náà wà tí wọ́n dúró wámúwámú láti rí wípé kò sí rògbòdìyàn ẹ jẹ́ kí a gbọ́ lẹ́nu àwọn ọ̀dọ́ náà ohun tí ó ṣẹlẹ̀ ìdí tí wọ́n fi dí ojú ọ̀nà. So ẹ ṣé gan baba BBC the main reason why we are here today torí ẹ̀ ni pé àwọn èèyàn wa kan pa ní òkè ọdẹ ní baba ńlá lórèké I'm from that area tẹ́lẹ̀ bá property mi jẹ́ nílùú yẹn so inú wa òdùbọ́ ṣe ń pa ọlọ́pàá tán ń pa Yorùbá we are doing this to support the government of Abdulrahman Abdulrasaq we are not against the government and we know the government is trying its best but we are using this opportunity to call Abdulrahman and the Tinubu to come to our aid to support us we need more security in that area I need the ọ̀pọ̀lọpọ̀ security lórí àyẹn I need the army barracks níbẹ̀ yẹn because àwọn people yìí igbó yẹn láti baba ńlá tóbi lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi state òsínú kankan bẹ̀rẹ̀ náà máa hide sí so abẹ Ọlọ́run abẹ Tinubu kó jọ̀kọ́ wá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí I need the help wọ́n ti fẹ́ pa wá tó èèyàn 14 náà pa lánàá èèyàn 15 náà pa lánàá ní tó wá gbà wá lọ́kẹ́ I need kí Tinubu give order kẹ́ ti ọjà Àjàṣẹ́ Ìpà for the meantime owó tí wọ́n gbà cash tó ń gbà á fi ra màlúù wọ́n fi ń kó pamọ́ ni gbogbo àwọn tání màlúù tí wọ́n lẹ́nu burúkú kan wọ́n ti sẹ́ kúrò nugbó so I need help government kẹ́jọ́ tó di Ọlọ́run Abraham ni try against the government here but kí Tinubu náà help wa lórí ọ̀rọ̀ I need help Yorùbá ni wá o family làwọn àti Tinubu Ọlọ́run wa. ẹ sọ̀rọ̀ nípa ọjà Àjàṣẹ́ pé kàn ti pa kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ọjà Àjàṣẹ́. mọ́là ló ń ná ọjà Àjàṣẹ́ yìí owó tó bá ti gbà ibẹ̀ náà máa ń gbé wá ibẹ̀ náà ti wá ń ná wọn láwọn tó máa ń rán wọn ní informant so abẹ gọ́ọ̀mẹ̀ntì kẹjọ kẹ́ help wa lórí ọjà Àjàṣẹ́ yìí kán bá wa ti pa for now tá a bá gba owó tí wọ́n bá níbi tó bá ti ná owó yẹn máa wà useless owó tó ń gbà táwọn níbi tó ti ń ná olójẹ́ kẹ́tọ́ máa ní nídìí àti máa gbà owó ìṣòwò abẹ gọ́ọ̀mẹ̀ntì kẹjọ kẹ́tọ́ yọ ọlọ́gbogbo káà tó wà nílẹ̀ gómìnà kọ́ bá wa ti for now àwọn local government chairman wọ́n gbé gbèsè ní bí abi 2 weeks ago láti ti pa kára ìtàn náà kiri pẹ̀lú pé ọjà kára iná ti ná owó tó ń gbà to the surprise àwọn lọ́balọ́ba wa kan ò gbà kan ti ọjà yìí pé issue yẹn ò tí ì dájàṣẹ́ mo dẹ̀ fẹ́ náà jọba Tinubu lẹ́sí pé òrékè ni problem yìí ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ lórí odò babalá after babalá odò sàgbẹ̀ after sàgbẹ̀sìn òkè ọ̀dẹ́ ti bẹ̀rẹ̀ 15 lánàá so after òkè ọ̀dẹ́ sin ìgbàjà làwọn bíbù yìí fẹ́ wá tọ́bẹ̀ tí wọ́n á nígbà tẹ̀wọ́n ní oníkà Àjàṣẹ́ so à ń bẹ Ọlọ́run à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì Tinubu kan jọ̀ọ́ help wa o àdìgbò fún wọn tí wọ́n là ń ṣe o Ọlọ́run ní bá dáadáa ọmọ Nàìjíríà jẹ́ o èèyàn 15 lọ pa so. náà a rí pé ẹ ti fi di dá ọ̀nà kí ni eléyìí túmọ̀ sí. a fi ẹ̀hónú wa tá a bá dáná yìí náà ò ní wá bílẹ̀ nìyí tá a bá gbé kí sójú ọ̀nà yìí gan ò ní wá bí kẹ́ wá bẹ̀rẹ̀ pé kí ló ń dùn wá àdẹ̀bẹ́ anybody jà àpamọ́lá àpá anybody àdẹ̀nà anybody àkànfẹ́ ṣe ilé láti fi create awareness fún gọ́ọ̀mẹ̀ntì kan tó ṣe wá ni kò dẹ̀ sẹ́ni tó bẹ́ẹ̀ anybody jà and as we are talking after this interview we are going to open the hole so tí wàhálà mọ́sẹ̀lẹ̀ mọ́ Ọlọ́run ó ṣàánú wa lórí ẹ̀ níta nídìí fún yàrá. ẹ̀yin náà àkejì alẹ́ morúkọ yín. orúkọ mi ni Alhaji Mutaru Bitoye láti Ìgbàjà. lórí ohun tó ṣẹlẹ̀ ní òkè ọdẹ lánàá àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kí ni ẹ lè rí sọ sí. n tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí agbára wa ò fẹ́ ká mọ́ àmọ́ ní tí mo lè rí sọ sí ni pé mò ń bẹ Kwara State government mò ń bẹ àwọn stakeholder wa Kwara South come immediate withdrawal of Ministerial in our land this is a pure Yoruba land why àbòrò pa wá ẹ̀wá kó bòrò wá kó máa protect wa àwọn ọdẹ wa tá a rí lánàá tó pa lánàá wọn láti sọ fún wa pé àwọn Ministerial ní dispatch wà bá wọn so ìdílé lẹ́yìn láti wá sí báyìí pé Kara market ibẹ̀ náà Ministerial ibẹ̀ náà bòrò wà we don't want Ministerial in our land àti ẹ̀fẹ́ bòrò mọ́ ilẹ̀ wa we want peace in our land. because a ti ń pariwo ó dàbí pọ́n gbọ́ there was a time tó ṣẹlẹ̀ ní ti baba ńlá tó wà ráúdì tí gbogbo wọ́ọ̀dù rí wọn kó security wá ní òkè ọ̀dẹ̀ wọn jẹun fún a month lásán without anything wọ́n padà àwa ń tà láti interview àwọn security kan alágbára àwọn ò ká wọn pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà wọ́n ṣe kó instrument kọjá sí gbogbo olúrí wọn kọjá náà ṣe padà síbi tán ti wá. alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú òkè ọdẹ wọn síbẹ̀ ní àkókò náà ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí. òótọ́ ni wọ́n ti withdraw wọn wọ́n dẹ̀ tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn local. kí ni ìdí tí àwọn fi withdraw àwọn sójà nígbà yẹn. we don't know even let's be realistic àwọn chairmen wa local government chairman 7 local government chairman ní Kwara South àwọn tó ti sún wọn because wọn rí support látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba látọ̀dọ̀ government kan ṣe camouflage fún wọn ni. lọ́dọ̀ ìjọlẹ́jọ́ ìta yìí chairman ìfẹ́ lórí local government ó sọ pé àwọn Fẹ́mi sùn kó náà wọ́n join full autonomy so ó wáyé alẹ́gbẹ́ wa sọ pé ó ti sún wọn. it's not about full autonomy let me tell you realistic something wait my brother wọ́n make order with a great move náà lẹ́kọ̀ọ́ gbogbo wa tó gbìyànjú wọ́n make order àwọn lọ́balọ́ba ilẹ̀ gómìnà àwọn ní gbogbo wọn ṣe. ó náà lẹ ti rí ẹ o nínú gbogbo bó ṣe wá ń ṣẹlẹ̀ pẹ̀lú Fúlàní agenda tá à ń bá lọ gbogbo news tòní ẹ máa fi sí ọkàn àyà yín wípé Fúlàní agenda a mú ọ̀rọ̀ tó pọ̀ wá lórí ẹ̀ lánàá a tún sọ díẹ̀ nínú ẹ̀ lónìí. ṣé wàá rí tó wá yà mí lẹ́nu náà ni wípé apá àtúnṣe gbọ́rọ̀ èmi o àmọ̀gbà tí ìyẹn ṣẹlẹ̀ o tán sọ pé àwọn agbófinró yabo ibùbá àwọn agbébọn ní Kwara wọ́n pa àwọn ajínigbé wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ajínigbé mú nígbà wo fọ́nrán rẹ̀ dà lẹ́yìn ìgbà títí òkè ọdẹ ṣẹlẹ̀ tán tálẹ̀ mú gan
wọ́n ní ètò ààbò tí ń padà bọ́ sípò nípínlẹ̀ Kwara ní pápápá náà báyìí bí àpapọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ wa ṣe kọlu ọ̀pọ̀ ibùbá àwọn agbébọn nípínlẹ̀ náà. Ẹ kọ́kọ́ gbọ́n láàyè kan pa àwọn èèyàn tán kẹ́ ẹ tó lè kọlu. Má ṣe o irú lóòrè Ọlọ́run. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ àgbà àfẹ́tò ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Kwara àwọn àmọ̀kọ́rọ̀ náà máa wà ń di ọ̀rọ̀ yìí Rafiu Àjàkáyé fi léde ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọ̀daràn yìí ló lọ lórí ìkọlù náà o. Àjàkáyé ọ̀dà ó sọ pé orúkọ Yorùbá nísìn jẹ́ ẹnikẹ́ni kò tí ì lè sọ bóyá àwọn ikọ̀ ológun ìjọba pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù náà tàbí bẹ́ẹ̀ kọ́. Tẹ́ ò bá gbàgbé lọ́jọ́ àìkú ni àwọn afurasí agbébọn ya bo ìlú Òkè Ọdẹ ẹ ti yá sáré tún lọ retaliate. Àpapọ̀ ikọ̀ ọmọ ogun ló gbéná wojú àwọn agbébọn ní ibùbá wọn o tó wà ní agbègbè Bàbá Ṣàngó ní alẹ́ ọjọ́ Ajé. Sọ ẹ mọ̀ bí tí ibùbá wọn wà tẹ́lẹ̀ before this time. Ibi tó ti ń parọ́ náà ni àṣírí wọn ti ń tú. Òkú mélòó wọn lẹ wá fi hàn o. Ìkọlù àwọn ọmọ ogun sáwọn agbébọn èyí ló wáyé ní ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn náà wáyé ní ìlú Òkè Ọdẹ ní ọjọ́ àìkú. Ìròyìn fi hàn pé ìkọlù sí ibùbá àwọn ajínigbé yìí wáyé ní ààlà ìpínlẹ̀ Kogi sí ìpínlẹ̀ Kwara o. Àtẹ̀jáde náà tẹ̀síwájú pé ṣáájú ni àjọ ọmọ ogun òfurufú ti kéde ìkọlù láti òfurufú. Ó mà ga o ó dáa. Ọlọ́run ni máa ń ṣe ìdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ńlẹ̀ Kwara wọ́n ti ń béèrè lọ́wọ́ ìjọba pé gbogbo ọjà ẹran tó wà nílẹ̀ Ìgbòmìnà la fẹ́ kí ìjọba kí wọ́n ti pa gbogbo ọjà Miyetti Allah tí gbogbo kìíní ń tọ́ka sí náà ni wípé ìjọba Kwara ìbá àdọ́gbọ́n sí kan ní gbogbo àwọn ajínigbé àwọn báńdíìtì sájínigbé làwọn eléyìí tó bá fẹ́ jí àwọn ọdẹ gbé ṣé kò yẹ kán jí wọn gbé láàyè ni. À ń pa àwọn èèyàn bandit ẹ̀yìn pé wọ́n lájínigbé tí wọ́n á fún wọn lórúkọ wọn gangan kẹ́ ẹ ní Miye Fúlàní Miyetti Allah. Àwọn ọmọ onílùú mọ̀ wọ́n àwọn tán pa wọ́n mọ̀ wọ́n lè fi jújú bọ́ àlójú. Ó mà ṣe o Ọlọ́run ó bá wa dùn wọ́n nú o yóò tẹ àwọn tó ti kú sáfẹ́fẹ́ rere ṣùgbọ́n a ní ìdí kí gbogbo antenna wa kó ṣe kíni kó tanná lẹ̀. Ṣé ẹ rí ká máa sáré gbé ọ̀rọ̀ wá sórí ẹ̀rọ ayélujára ẹ jẹ́ ká lọ kọ́kọ́ fagilé náà. Ẹ jẹ́ á lọ fagilé máa gbé ọ̀rọ̀ wá sórí ẹ̀rọ ayélujára wọ́n ti ṣe kíní kan ẹ wò ẹ fagilé. Ẹ̀yin náà gbogbo ń tẹ́ bá sí ẹ má wá bẹ̀bẹ̀ kankan ẹ má wá bẹ̀ ìjọba kankan gbogbo ara tí wọ́n tí ìjọba lè ṣe ẹ má wá bẹ̀ ìjọba kankan. Intelligence wa ní kó kúnná dóko ẹ ti mọ̀ nígbà tán ti kókè àti sọ̀rọ̀ ìlànà kọ́ lọ ń fọ̀rọ̀ káwọn tó kù ṣùgbọ́n ara àjẹ́ndà náà ló wá mú kírú olúwọ̀n ẹ jáde lánàá tí ò tiẹ̀ rántí pọ́mọ Yorùbá ló kú tí ò tiẹ̀ bá wọn nígbà tí emir tó wà ń bẹ̀ gan bá wọn kẹ́dùn emir míì náà ń bẹ̀ lábẹ́ emir wọn lòun tún mú youth leader nítorí pé wọ́n protest pé àwọn èèyàn wọn kú wọ́n tún arrest kò wá sọ́ba kankan polówó bá tiẹ̀ wà jáde bọ́n kẹ́dùn kódà kan mọ́jọ ọmọ Yorùbá bó bá ṣẹlẹ̀ ní Sókótó ní ìsìn lọ́dọ̀ àwọn àna rẹ̀ àbí Kánò ni yóò mọ kẹ́dùn bẹ́ẹ̀ o kó wá jáde kó wá mọ́ fi ọ̀rọ̀ ìlara tó ní sọ̀ọ̀ ni ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ mo wà látàná o kò rí mi distract o ó ní ìdí tí mo ṣe wà lẹ́yìn yẹn bọ́ọ̀ ni ò bá jáde kán gbé ìgbésẹ̀ ẹ̀sùn tó fi kàn wọ́n yìí Ọọ̀ni olórí aládéwowó ìsìn láàmọ̀ bí agbára yín dé ẹ mọ́ fi lè ṣe kíní o ẹ mọ́ fi ṣe tàgbà pé àgbà mọ́ gbà ní rárá o wọ́n ní kí là ń fàgbà ṣe àgbà mọ́ fi ran ọmọdé jẹ́ àníkẹ́ rẹ̀ jẹ́ ṣùgbọ́n ẹ jọ̀ọ́
ẹ bá wa teach ẹ̀ lẹ́sìn pé ọba Yorùbá kò gbọ́dọ̀ mọ́ ṣe falafala folo báyìí ọ̀rọ̀ tó sọ ẹ̀sùn ńlá ló fi kàn yín káwọn èèyàn mọ́ bá a mọ́ fojú ẹ̀ wò yín àwa mọ̀ ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ọ̀nà ti là báyìí ọ̀nà ti là á lẹ̀ láti kọ́ lọ́gbọ́n ṣùgbọ́n bó bá jẹ́ wípé ẹ̀wà jáde ẹ̀gbẹ́gbèsẹ̀ á jẹ́ pé ẹ̀yin náà kọ́ nǹkan ọ̀nà pé gbogbo ohun tó lóhùn sọ bó sì sí wẹ́wẹ́ ṣe rí náà ó láwọn ti ẹ̀ o kí í sáwọn ọmọ òwò nìkan o ó láwọn tó gbà ti ẹ̀ o náà onímọ̀ náà fìkì tẹ́lẹ̀ tán ti ń wá ọ̀nà àti sọ̀rọ̀ sóníṣẹ̀ṣe ó láwọn tó gbà tí ẹ̀ so nídìí èyí àwa sì mọ́gbọ́n tí ń dá bẹ́ẹ̀ bá wá dìde kẹ́gbèjà ara yín ó fi ẹ̀sùn apààyàn ó là mọ́lẹ̀ ní páì fídíò yá lẹ́rìn jìnnà English ló sọ so ẹ mọ́rùn pọmọ Yorùbá nìkan ní ó gbọ́ Canada àwọn tiẹ̀ ti fọ́n kiri ní jurisdiction rẹ̀ Canada UK wọ́n yẹ̀ páwọn gọ́ọ̀mẹ́ntì yóò mọ̀ fojú ẹ̀ wò yẹ́ sì mọ̀ pé bóyìn bá ti gbọ́ nǹkan kan ẹ mọ́ rò pé ọba torí pé ẹ ti jọba bóyìn bá ti gbọ́ nǹkan kan tó fẹ́ sọ apá àyàn kan yìí yóò àfẹ́ ti Ifẹ̀ o ní tó bá sì ti bá Ifẹ̀ ò bá wo Yorùbá o àwọn tó sì ń ṣe lára yín pọ̀ ẹ dìde fúyà kẹ́yìn náà prove ẹ̀ right ẹ prove ẹ̀ wrong this time around nígbà kan fi distract wa Fúlàní agenda gbogbo ẹ̀ torí kìí ṣe táìmù yìí ó ti léètì ẹjẹ́ àkó ń bẹ̀rẹ̀ ẹjẹ́ wá sáré ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ ti Nnamdi Kanu níbi tí àwọn Ohanaeze ti ń sọ fún ìjọba wípé ẹ marginalize àwọn títí irú èní tó jẹ́ ọjọ́ òmìnira ti ẹ̀rọ kan pé kẹ́ẹ̀kan tún Nnamdi Kanu lẹ̀ pé kí làwọn ṣe fún yín gan ipò fàwọn sí Nàìjíríà kí ló wá dé tẹ́ tún fọmọ àwọn sáhàmọ́ ṣùgbọ́n nígbà tí Sowore ó ganu sí máìkì ó ní káwọn dán lóúnjẹ ayé ní gbogbo wọn ojú ayé náà ń ṣe ojú láàrin ọ̀rẹ́ òdenu ni pò mọ tó fà á pé wọ́n kàn fẹ́ waste time Kanu ní ẹ bá tẹ̀sí ilé abẹ́rẹ́jà gbọ́rọ̀ lẹ́nu Sowore. They know that Nnamdi Kanu's trial cannot go anywhere. And they know that if it is concluded, it's a problem. If it is not concluded, it is a problem. So they make it an open-ended trial so that they will look as if something is happening. But they are not interested in his trial. They are interested in holding him perpetually until people realize that that's what they are doing. And I realized that a long time ago. The problem is that everybody has become complacent about Nnamdi Kanu's freedom. They have allowed the so-called Southeastern leaders who are deceiving them to say, oh, we are negotiating, we will get this thing resolved, to allow them to calm down the restless people who should get him out. You are not going to get Nnamdi Kanu out of detention by negotiation. It's not possible. Nigeria is holding Nnamdi Kanu to ransom for his unity. The payment they are demanding for is absolute unity and loyalty, regardless of what they are doing to Igbos. Yes, or they are doing to other Nigerians. Unless that ransom is paid, and that ransom is Nnamdi, or Nnamdi is rescued from the kidnappers. I think I want to say this, because Nnamdi Kanu is my friend, and I've been in this court several times on his behalf. In fact, when I will come, the reason I don't come to court anymore is that a federal high court judge actually gave an order that I cannot attend his trial, this current trial, yes. He mentioned my name specifically, so I don't want to waste my time. Ó dá níbẹ̀ ìjà lọ́dọ̀ ààrẹ Tinubu fún àyájọ́ ọjọ́ òmìnira independent Nigeria 65 years. Ẹ pàtẹ́wọ́ fún Nàìjíríà o, ẹ gé kéèkì fún Nàìjíríà o. Ààrẹ Tinubu sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní the worst is over. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn tí kógojá lórí ọ̀rọ̀ economy Nàìjíríà o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ̀ tí ì rí lápò yín, ẹ̀ tí ì ní ìmọ̀lára rẹ̀. Wọ́n ní ẹni sùúrù temporary pain. Ó ní o ààrẹ Tinubu bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́ àyájọ́ òmìnira orílẹ̀-èdè níbi tí ìjọba ti ń bá agbésùmọ̀mí fìdí gbòdì láti make peace pẹ̀lú agbésùmọ̀mí níbi tí ọ̀gọ̀rọ̀ ọmọ Nàìjíríà ti ń kú ọ̀wọ̀ọ̀wọ̀ lọ́wọ́ àwọn Fúlàní bandit nínú Nàìjíríà tí gbogbo wa máa ń gbàdúrà pé Nàìjíríà no go happen to us. Wọ́n ní adìẹ olódò dẹ́sì ńláàgùn ṣùgbọ́n irun ara rẹ̀ ní òjì àmọ́ o wọ́n ní temporary pain làwọn mú wá fún yín nípasẹ̀ reform àwọn pé everlasting joy ló máa bá dé tó bá yá o. Ẹ já gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ ìyànjú wọn ká tó gbọ́n táwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ náà ni ká tó gbọ́ wọ́n tún sọ̀rọ̀ wípé kákọ́gbélé ìjà kọ́gbélé iná
ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára. Fellow Nigerians, I've always candidly acknowledged that this reform have come with some temporary pains. The biting effect of inflation and the rising cost of living remains a significant concern to our government. However, the alternative of allowing our country to descend into economic chaos or bankruptcy was not an option. Our macroeconomic progress has proven that our sacrifices have not been in vain. Together, we are laying a new foundation cast in concrete, not on quicksand. The accurate measure of our success will not be limited to economic statistics alone, but rather in the food on our family tables, the quality of education our children receive, the electricity in our homes, and the security in our communities. Let me assure you of our administration's determination to ensure that the resources we have saved and the stability we have built are channeled into these critical areas. Today, the governors at the state level and the local government's autonomy are yielding more development right in our face. Therefore, on this 65th anniversary of our independence, my message is hope and a call to action. Ká tó wá kúrò lórí wọn, eléyìí tó sì ń ya èmi lẹ́nu tán tún sọ náà ni wípé kàyéfì ló jẹ́ o wípé agriculture wà nílẹ̀ káwọn ọmọ Nàìjíríà padà sóko pé iṣẹ́ pọ̀ tí agriculture máa mú wá. Mo bá ń wo ojú àyà làyà náà bá ń wojú mi wípé sàn gan fúnra wọn lè padà sóko ràgbìjì kán lè dárìn kan yan fanda fúnra ara wọn kankan rìn kọjá kì í ṣe pé wọ́n lè dákun mú ní àyà lẹ́nu rẹ̀. Mo ní next time wà ní ṣé wọ́n lè dárìn ní Èkó bọ́dílọ́n olóko ràgbìjì mo lẹ́kọ̀ọ́ bọ́dílọ́n olóko ràgbìjì mo lẹ́kọ̀ọ́ bọ́dílọ́n oko ràgbìjì oko bọ́dílọ́n eko ràgbìjì oko bọ́dílọ́n oko ràgbìjì abájọ ń fà á àti ìparí ìjà wọ́n sì mú èmi àtàyà lọ́wọ́lọ́wọ́ o ẹ bá ń tẹ̀sí ilẹ̀ abẹ́rẹ́ jẹ́ abẹ́ wọn sì sọ́ka wá gbọ́ ogun táwọn Nàìjíríà fi dán lóhùn. Therefore, on this 65th anniversary of our independence, my message is hope and a call to action. The federal government will continue to do its part to fix the plumbing in our economy. Now, we must all turn on the taps of productivity, innovation, and enterprise, just like the Ministry of Interior has done with our travel passports, by quickening the processing. In this regard, I urge the subnational entities to join us in nation building. Let us be a nation of producers, not just consumers. Let us farm our land and build factories to process our produce. Let us patronize made in Nigeria. I say Nigeria first. All the goods, let us pay our taxes as well. Finally, let all hands be on deck. Let us believe once more in the boundless potential of our great nation. With Almighty God on our side, I can assure you that the dawn of a new, prosperous, self-reliant is here in Nigeria. Happy 65th Independence Anniversary. And may God continue to bless the Federal Republic of Nigeria. Ó náà lẹ ti gbọ́ yẹn o ó ti jẹ́ wípé wọ́n ń gé fídíò yẹn ó ń skip báyìí ni recorded ni ó sì dà bẹ́ẹ̀ àgbà ti dé ṣùgbọ́n wọ́n kí yín happy 65th independence àbí wọn fẹ́ pè ní independence ṣùgbọ́n tán pé nù á wà gbọ́ lẹ́nu díẹ̀ náà ọmọ Nàìjíríà nǹkan sọ ibẹ̀ náà láti fi yí ọ̀rọ̀ owó orí torí wọ́n ní tí ó ṣẹlẹ̀ nípa owó orí pẹ̀lú gbogbo oríṣiríṣi ọwọ́ tán ń yọ kọ́lọ̀ aláràbarà tán ń yọ jáde yìí wọ́n ní ẹ mọ́ expect tí ó ṣẹlẹ̀ ní next year ṣùgbọ́n jẹ́ àkọ́kọ́ gbọ́ lórí ọ̀rọ̀ temporary pain kí làwọn ọmọ Nàìjíríà fẹ́ sọ lé. Well, the statement our president made is supposed to reassure Nigerians, give us hope, so we strive to do even better than we did the previous year, and so forth and so on. But again, we see and feel the atmosphere we see in the things that ordinary things that we do daily. That our hope. Well, I don't want to, because of where I'm coming from. I mean, my background as an orientations person, a national spokesperson. I don't want to say that we are
actually feeling so much pain than the words of Mr. President. And the fact that he acknowledges a bit of it gives me some form of, reason to trust. But the reality in Nigeria today, in spite of all of this, is not in the figures, it's in the way we feel, in the way we live, and the things we do. Nigerians have come through so much pain. And today, the president says, I feel your pain and I am going to do better. Well, he acknowledges that it has not been rosy after all. And so we would say it has not been easy. So these figures are, let me confess one thing. Our economy is mostly dissected, analyzed and discussed by politicians, not the economists. We have not seen the economists really dissecting and giving us a path that we should take as ordinary citizens. Even when they speak, where they do, they are also sounding like the politicians. So the politicians are busy analyzing the trends, market trends, the economy, and so forth and so on. So I think something critical needs to happen so that citizens can see the path that the president is talking about in their daily routine, so they can take it and take advantage of it in order to accomplish greater things. What we see today, every day people are waking up to struggle for what to eat. Believe me, and I'm telling you from experience, personal experience, the number of people, especially in the last 5 months, that will wake up with one challenge or the other. People asking, everybody has become a beggar. People who would ordinarily not go and ask for 5 naira, 10 naira, 20 naira, 5,000, are now asking for it. Oh no, let's gbọ́ lẹ́nu arákùnrin yẹn torí time láti ní lo ẹlòmíì torí ó kanjú abẹ́ǹkó kọ́kọ́ fẹ́ mọ́ pẹ́ gírí ó kọ́kọ́ fẹ́ mọ́ ṣe bí ẹni pé àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ṣùgbọ́n ìṣòro tó ń gan dojú kọ ó jókòó tì ń bẹ̀ wípé Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ sókè àwọn ọmọ Nàìjíríà ti sọ wọ́n di bẹ́gà tán nínú ẹ̀ náà lẹ́tí fẹ́ mọ́ gba táàsì lọ́wọ́ wọn ó dà á wò bóyá tán ni pé àwọn tí ò lówó lọ́wọ́ àwọn ní gba táàsì lọ́wọ́ wọn páwọn kan ní kàtígórì àwọn èèyàn méjì ló wà Nàìjíríà wípé kò sí ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ mọ́ tá a mọ̀ wọ́n sí olówó middle class àtàwọn tálákà wọ́n ní táwọn èèyàn ń sọ táwọn ń gbọ́ ní wípé kò sí middle class mọ́ pé olówó àti tálákà ló wà Nàìjíríà olórí àwọn agbowóde Nàìjíríà kì í ṣe Tinubu wíwélì o ló fẹnu ara rẹ̀ sọ o wípé ká mọ̀ dáwọn tí bá ń sọ bẹ́ẹ̀ lóhun mo ní ṣe káà náà mọ̀ dára wa lóhun tó ráà náà sọ ó ní middle class sí wà ó ṣàlàyé pé ẹni tó bá ti lè travel out ẹni tó bá sì ń ra mọ́tò tàbí tó ń ra iPhone tó ń ra Android phone Nàìjíríà páwọn ní middle class ẹ̀ ń bá ń gba 120,000 lọ sókè tó fi dé 1.8 million páwọn ní middle class ẹ̀ lè kà wọ́n sólówó pé àwọn tó bá ń gbà below 120 ní òtòsí pọ̀nbélé pọ́n ló sì pọ̀ jù Nàìjíríà mo ló ti ẹ̀dá à ń gbóǹtọ́ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ lẹ́nu rẹ̀ àwọn àgbọ̀rọ̀ lẹ́nu bàbá kan tó mòye nínú ọ̀rọ̀ yìí wípé implication tax yẹn wọ́n fẹ́ gbé wá pé àwọn èèyàn ò ní lo bank transfer mọ́ mo ní tẹ́lẹ̀ nǹkan ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu kàwàtì lójijì. One of the consequences of the implementation of those finance acts is that people will hold more cash. Rather than put it in the bank. In the system. Exactly. Yeah. Because the system will now be more sensitive. Exactly. So if you hold more cash, what does that mean? That will mean there will be more, there will be increase in domestic robbery. Because now if I come to your house, most likely I'll find money. So these are things are foreseeable. These are not But things. Zach Adedeji, and I hope they're listening, and the guys in FRS. Yeah. You know, these are issues that we need to take care of. So not solving one problem and creating another problem. Absolutely. And that's how government generally in Nigeria have been. You know, they're always firefighting, always reactive. A lot of these things are foreseeable. So what do you do? What additional resources have you given the police? What strategy have they to preempt these potential impacts? That assessment, I'm not sure, has been done. And that's just one of 5 crime categories that I feel will increase as a result of... Ògidì ọ̀rọ̀ lódìdí ó ní wọ́n kò dálẹ̀ ó ní ọ̀rọ̀ tí bàbá ìsọ̀rọ̀ kò sí àyọ̀dànù kò sì sí ìdọ̀tí kan báyìí nínú ọ̀rọ̀ wọn wípé àwọn èèyàn ò ní kówó lọ báǹkì mọ́ ni ṣé bí báǹkì lẹ́fẹ́ lò tẹ́fẹ́ fi mọ́ ọmọ yẹn táwọn èèyàn ń gbà wọlé àwa ti diaspora tá a bá fẹ́ fowó wọlé ránṣẹ́ sí Nàìjíríà nìkan lẹ́ẹ̀lì gà lọ́rùn tẹ́ mọ̀ èyí tá à ń fi ránṣẹ́ àwa náà sì ti gbọ́n kàtígórì tẹ́ ẹ̀ ní tẹ́ ti exempt kúrò ní tax láàmọ̀ fi fowó ránṣẹ́ nígbà tí ìṣe pé bóyá àwọn tá à ń fowó ránṣẹ́ sí náà nígbà tí ìṣe wípé wọ́n render service fún wa owó ọ̀fẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ náà ni ó sì yóò káwọ́ rẹ̀ sínú àpò rẹ̀ padà bóun dandan kọ́ ni kóun fowó ránṣẹ́ nígbà tán USA bá tax òun kóun torí pé òun fẹ́ fowó ránṣẹ́ òun fẹ́ ṣàánú Nàìjíríà tó tún wá di wípé owó yìí ó tún dé Nàìjíríà tán wọ́n tún yọ tax mẹ́ àwọn tó bá pọn dandan kéèyàn sí lóore lèyìn ó rántí Nàìjíríà ní next year. ẹlẹ́ẹ̀kejì àwọn tó wà nù Nàìjíríà náà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilé náà mọ̀ kówó sí ọ̀pọ̀lọpọ̀ bísínẹ́sì inú ṣọ́ọ̀bù wọn náà gbẹ́ òsì táwọn fi ṣe báǹkì nítorí
wọn ní fẹ́ kí ìjọba ò sì tí wọ́n tí ì mọ iye ọmọ Nàìjíríà, wọ́n tí ì ní dátà tó kúnná tó mú iná dóko débi wípé ìwọ business yẹn ti ń pa 1 million tẹ́lẹ̀ lóṣù ṣàdédé ó wá ń rẹ̀ mí ti 100,000 sí báǹkì torí tax kan má bàa san owó gelemọ́ wọn lè bí ọ wọn lè wádìí rẹ wò pé ó ní business yóò tà mọ́ kò lọ bó ṣe tó àti bó ṣe yẹn tí bá sì ń san tax náà ìjọba lẹ́tọ̀ọ́ lẹ́yìn ìgbà tó bá ti ṣe iṣẹ́ bóyá ó ti ní bísínẹ́sì láàrin ọdún 5 sí 10 mi ò mọ bó ṣe jẹ́ Nàìjíríà ó lè mọ̀ọ́mọ̀ liquidate tí ó sì gbé àwọn ẹ̀tọ́ kan lọ́wọ́ ìjọba so kí ìjọba náà mọ̀ múra lẹ́ o àti wípé wọn láwọn olè ó pọ̀ nítorí wọ́n ti kófìrí wípé ilé làwọn èèyàn ń kówó sí báyìí àbá kọ́ ọmọlé ò lè sọ wípé kò sówó lọ́wọ́ rẹ̀ ó máa ṣe o security ni ó sì fi gbogbo ẹsẹ̀ dúró yìí ẹsẹ̀ kan gan-an kò dúró lórí ẹ̀ ẹ jẹ́ àwọn tí ó ṣẹlẹ̀ next year. Ọlọ́run ọba òkè Èdùmàrè yóò sọ wá jùgbà náà lọ bẹ́ẹ̀ náà ni ká tó wá kó lórí ọ̀rọ̀ owó orí ẹ jẹ́ ká kìlọ̀ fún àwọn kàtígórì tí wọ́n ti hámà lé lórí tí wọ́n ti sọ síta gbangba wípé àwọn ti exempt wọn from tax. Ẹ̀yin ìyálọ́jà wọ́n ní gbogbo ohun tí ń jẹ́ nǹkan èrè oko wọ́n lẹ́ẹ̀ni máa san tax ẹ má gbé owó òjijì ẹ má gbé lé ọjà o. Bẹ́ẹ̀ náà ni lórí oúnjẹ ẹlẹ́ẹ̀kẹta ni education gbogbo ẹ̀yin proprietors ìsọnù tẹ́ ẹ̀ máa gbowó ribiribi lọ́wọ́ àwọn ọmọléèwé ẹ jọ̀ọ́ o. Ó náà lẹ́tí bá yẹ káàmọ̀ padà o àbẹ́ẹ̀ rí bàbá ẹ̀ kanjú abẹ́ ń kó wípé ààrẹ Tinubu ò mọ bí pain tó ń sọ ìtàn pè ní temporary pain bó ṣe rí lára ọmọ Nàìjíríà wọn mọ̀ èmi wá mọ̀ wò pé sí àwọn tó yí ààrẹ ká sàn ni wọn jẹ́ káàrẹ rí true picture ni àbí ààrẹ ni ò rí true picture pàápàá jùlọ ẹwọ bọ́ ṣe ń pa àwọn èèyàn kiri lórí ọ̀rọ̀ oko iná sí nínú oko inú gbóná ń wọ̀ àwọn ló ń fa ààrẹ ń report ṣé wọn kì í gba report from each state ní tí irú Kwara yẹn bá máa fún ààrẹ ní report ṣé wọ́n máa ní gbogbo nǹkan sẹ́nu re ni èèyàn òkú kò sí bàárẹ̀ ṣe lè máa mọ tó ń ṣẹlẹ̀ ní street nígboro ayé gangan àwọn ìròyìn ń jà rìnrìn gan báwo wọ́n ga o ó ṣe é ṣe wọ́n lè ṣí ìdẹ̀ kúrò lójú ààrẹ o torí ká ní wọ́n ṣí ìdẹ̀ kúrò lójú ààrẹ sí ààrẹ Tinubu náà ti wá ya ọ̀kànràn tó yẹn náà wà láàánú ọmọ Nàìjíríà mọ́ torí mo sì máa ń wo ọ̀rọ̀ yẹn o ààrẹ Tinubu ló ya ọ̀dájú tó yẹ àbí àwọn èèyàn ní òjẹ̀ kan àwọn tó yí wọn ká náà jẹ́ kán rí bí bó lè ṣe máa gbọ́ pé 25 people kúnnú àwọn èèyàn tó ń kó lọ so ṣé ààrẹ Tinubu ò mọ̀ páwọn ní bí darandaran làwọn ni àbótọ́ ni bí shepherd ni bí ìgbà tí shepherd ń kó àgùntàn lọ ni kó wá gbọ́ wípé ìkànnù wọn há bó ni ó ṣe lára rẹ̀ Fúlàní darandaran gan tó bá ń pa màálù wọn lọ tó bá gbọ́ tí kan nù wọn á sẹ́yìn báyìí wọ́n padà lọ á ń bọ̀ sí ẹ̀yìn tẹ́ ń kó àdúrà àwọn èèyàn àbírù ti pọ̀ jù ni 250 million ó ti pọ̀ jù fún yín láti kó lọ ilẹ̀ lérí láṣẹ ní ẹ pé kínní yìí kó ní kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀ ìrànlọ́wọ́ ni ó jẹ́ mo fẹ́ believe pé wọ́n ń fi àwọn ìròyìn pamọ́ fáàrẹ Tinubu ni ara tí sì ń ba ìjọba wọn jẹ́nu ẹyẹ já kúrò bẹ́ẹ̀ já lọ tààràtààrà sórí ọ̀rọ̀ ti Jonathan níbi tá a ti gbọ́ tán sọ pé Goodluck Jonathan só lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin lóòótọ́ àbí kò lẹ́tọ̀ọ́ láti padà wá ṣe ààrẹ mo ní kí ló dé tí ò ní lẹ́tọ̀ọ́ sí bọ́mọ Nàìjíríà ni àyà ní ọ̀gá mi pèsè tí bàgbé tó fi sọ ni wípé ọmọ Nàìjíríà tí ó bá jẹ ààrẹ kò gbọdọ̀ lójú sáà méjì lọ o mínísítà tẹ́lẹ̀ rí fẹ́tọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ ọ̀jọ̀gbọ́n Jerry Gana tó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP ti ní ààrẹ tẹ́lẹ̀ rí ní Nàìjíríà yẹn Goodluck Jonathan máa gbé báìbù láti dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People Democratic Party PDP lọ́dún 2027 nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Minna ìpínlẹ̀ Niger níbi àpérò ẹgbẹ́ òṣèlú PDP. Gana sọ pé ààrẹ méjì ló ti ṣe ìjọba ní Nàìjíríà lẹ́yìn Jonathan tí àwọn èèyàn sì ti pòǹgbẹ ìpadàbọ̀ Jonathan ṣùgbọ́n
iléeṣẹ́ ààrẹ ni dey play. Ó lè fìdí rẹ̀ múlẹ̀ pé Goodluck Ebele Jonathan máa díje dupò ààrẹ lọ́dún 2027 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Fọwọ́sọ̀yà. A sì ní láti gbáradì dìbò, a sì ní láti gbáradì láti dìbò fún láti padà sípò ààrẹ torí òǹgbẹ rẹ̀ ti ń gbé àwọn èèyàn. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ààrẹ ti wá fún Jerry Gana lésì ọ̀rọ̀ rẹ̀ bí wọ́n ṣe ní àwọn ọmọ Nàìjíríà kò tí ì gbàgbé bí Jonathan ṣe ṣèjọba nígbà tó wà nípò ààrẹ. Àtẹ̀jáde kan tí agbẹnusọ Tinubu Báyọ̀ Ọ̀nànúgà tó fi síta lọ́jọ́ Ajé sọ pé àwọn ẹgbẹ́ alátakò ti ń kó ara wọn jọ láti tako Tinubu níbi ètò ìdìbò ọdún 2027 bí ó tilẹ̀ jẹ́ wípé Tinubu ń sa gbogbo ipá rẹ̀ láti mú ètò ọrọ̀ ajé padà sípò. Ọ̀nànúgà ní bí ọ̀jọ̀gbọ́n Jerry Gana ṣe sọ pé Goodluck Jonathan máa díje dupò lọ́dún 2027 lẹ́yìn ọdún 12 tó ti fipò náà sílẹ̀. Ó ní ó pọn dandan kí wọ́n ṣèkìlọ̀ fún Jonathan láti yé jẹ́ kí àwọn èèyàn ti òun gbọ̀ngbọ̀n láti mú ìfẹ́ inú wọn wá sí ìmúṣẹ tí wọ́n sì máa fi sílẹ̀ láàrin agbami gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe lọ́dún 2015. Ó wòye pé Jonathan lè díje dupò ààrẹ tó bá wù ú nítorí ẹ̀tọ́ rẹ̀ ni àti pé ààrẹ Tinubu ṣetán láti gbà á tọwọ́ tẹsẹ̀ sí ìdíje náà. Ó fi kún pé Jonathan máa nílò láti gba ilé ẹjọ́ lọ nítorí àwọn adájọ́ ló máa sọ bóyá Jonathan tí wọ́n búra wọlé fún ní ẹ̀ẹ̀mejì gẹ́gẹ́ bí ààrẹ sì ní ẹ̀tọ́ láti tún díje lábẹ́ òfin láti tún díje fún sáà kẹta. Yóò jẹ́ the first president tí ó ṣe sáà kẹta. Wúyewúye yẹn sáà ni n tó wà ń bẹ ní ìsìn ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ wọn ní. lára n tó fi sọ tí ó ń fa wuyewuye náà ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá ti búra wọlé fún lẹ́ẹ̀mejì fún ipò gómìnà tàbí ààrẹ yálà láti parí sáà ẹnìkan kò lẹ́tọ̀ọ́ láti díje dupò náà mọ́. Òfin yìí ló máa rú àwọn èèyàn lójú nípa bóyá Jonathan tún lè díje fún ààrẹ nítorí pé wọ́n ti búra wọlé fún lẹ́ẹ̀mejì. Àkọ́kọ́ ni láti parí sáà ti Umaru Yar'Adua tó jáde láyé lọ́dún 2019 àti ọdún 2011 nígbàtí ó wọlé ìbò ààrẹ tiẹ̀ gangan. Onímọ̀ nípa òfin Adémọ́lá Owólabí sọ fún àwọn oníròyìn wípé òfin Nàìjíríà máa ń ṣiṣẹ́ síwájú ni kì í bójú wẹ̀yìn pé wọ́n ti update ẹ̀, wọ́n ti upgrade ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní àná tí a ṣe òfin lónìí, òfin tá a ṣe lónìí kò lè mú nǹkan tó ṣẹlẹ̀ lánàá mọ́. Tàná yẹn ti lọ nìyẹn. Ẹ bá gbọ́ pé ó ti lọ ìdánwò sọ pé ó ti lọ. Owólabí sọ pé lásìkò tí Jonathan fi ṣe ààrẹ ní Nàìjíríà kò tí ì sí òfin pé ẹni tí wọ́n bá búra fún ní ẹ̀ẹ̀mejì kò ní lè gbégbá ìbò mọ́, pé kò tí ì sófin yẹn nígbà yẹn. Ó ní òfin tó wà nílẹ̀ nígbà náà ni pé èèyàn kò lè ṣe ààrẹ ju sáà méjì lọ, kì í ṣe pé ẹni tán bá búra fún lẹ́ẹ̀mejì. Òfin tó wà nílẹ̀ nígbà náà pé èèyàn ò lè ṣe sáà méjì ju sáà méjì lọ. Ṣé Jonathan ti ṣe ju sáà méjì lọ? Méjèèjì ló mú. Tó bá jẹ́ wípé ó ti ṣe ju sáà méjì lọ náà ni ó ti ṣe sáà méjì, ṣùgbọ́n àwọn kan ní kì í ṣe sáà tiẹ̀ ló ṣe. Ó bá onísáà parí sáà rẹ̀ ni pé sáà ẹyọ kan ọdún 4 gbáko ni, sáà tó ń sì ṣe ọdún 2 ni. Ṣùgbọ́n àwọn onímọ̀ àwọn olóyè náà bá wa fòye sí wípé bóyá ó lè dupò bóyá kò lè dupò, ẹ jẹ́ a gbọ́ lẹ́nu wọn. As far back as 2013, I've had cause to write an article on the basis of whether or not the then President Goodluck Jonathan was qualified to seek re-election in 2015. And my article was extensively published in Sahara Reporters. And my argument then was based on the decisions of the Supreme Court in the case of Marwa versus Nyako, where the Supreme Court was emphatic that under the 1999 Constitution, a person can only be elected to the office of the governor or president for 2 terms of office of 4 years. Now, there is no dispute that President Goodluck Ebele Jonathan was the vice president of the Federal Republic of Nigeria when, unfortunately, President Yar'Adua died. Yes. And he spent 2 years completing the tenure of office of President Umaru Musa Yar'Adua. Then, as of right, he got elected in his own right for a period of 4 years, which he spent. And from 2011 to 2015. 2011 to 2015. When he was seeking the re-election to contest the election for 2015, I was of the view, and I still hold that view tenaciously, that he was not qualified to run for that office on the basis of the Supreme Court decision that interpreted the provisions that
a person is qualified, how many years a person is qualified to stay in office. And my argument was simple, devoid of any legalistic arguments rooted in legal confusion. Let's make the simple mathematics. Yeah. The 1999 Constitution was the constitution under which President Umaru Yar'Adua and President Goodluck Ebele Jonathan contested election. And the Constitution says you cannot qualify to run for the office of the president except you nominate a person who is equally qualified to become president as your running mate. So President Goodluck Ebele Jonathan was nominated. He ran for the tenure office of the presidency with President Goodluck Ebele Jonathan. Unfortunately, President Yar'Adua died and he took over. So as of today, under the 1999 Constitution, President Ebele Jonathan had spent 6 years in office. 2 years as president, serving the remainder of the tenure of the office occupied by late President Yar'Adua. 4 years in his right, making a cumulative years of 6 years. Now, if he runs for 2027 and he wins, question is, under what constitution did he run? 1999 Constitution. How many years has he served under that constitution? 6 years. 6 years plus 4 years, making a period of 10 years. That one will be contrary to the decisions of the Supreme Court that the time fixed by the Constitution for tenure of office is like the rock of Gibraltar that cannot be elevated and it cannot be moved. Okay. Secondly, before then, and to put paid to this what looks like constitutional ambiguity, the National Assembly came with the Fourth Alteration Act, and that Fourth Alteration Act was passed on the 7th of June 2018, and that is the Fourth Alteration Act that says expressly a person who was sworn in as president to complete the term for which another person was elected as president shall be elected to such office shall not be elected to such office for more than a single term. Yes. So the question is, did President Goodluck Ebele Jonathan complete the tenure of office of President Yar'Adua? Answer is yes. Did he win election for another single term under the 1999 Constitution? The answer is yes. Okay. Forget All right. about the argument. So, senior advocate, you said a lot. There is an argument that says that the amendment does not take retrospective effect. And that was my next question. There is no new constitution in 2018. So are you saying it is retroactive? Is it retroactive not a matter of retroactive. It is a matter of calculation. Don't confuse calculation with retroactivity. Will the President Jonathan contesting this election under another constitution? But in law, isn't it a principle of being retroactive or not? When you talk about retroactive, it is talked about the vested right. Does he have a vested right to the presidency? He has a vested right to contest. He does not have a vested right. No, until he's even nominated by a political party. Okay. So if he has not acquired the right before this amendment, but in any case, if we go by the decisions of the Supreme Court about calculation of how many years you have to do, then let us calculate how many years will President Goodluck Ebele Jonathan do should he win election in 2027. What about the arguments for those who say former President Jonathan was only elected once, and that was in 2011. The first time in office was by virtue of succession, and so that should not count as did he complete the tenure of office of a person elected under the 1999 Constitution? So that argument doesn't stand. The question should be, did he complete the tenure of office of President Yar'Adua? The answer is yes. How many years? 2 years. ọ̀rọ̀ yìí ti ń get serious ju bá a ṣe lérò lọ́wọ́ bàbá Bọ̀dé George náà ganu sí máìkì àṣé wọ́n tiẹ̀ ti lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Jonathan serious yóò ń padà bọ̀ o. ó fẹ́ kojú ọ̀rẹ́ rẹ̀ ààrẹ Tinubu lọ́rọ̀ kan wọn náà ti lọ ilé ẹjọ́ sì ti wọ́n ti yẹ̀ wò wọ́n sì ti jẹ́ oyé wa wípé Jonathan lẹ́tọ̀ọ́ láti contest. Gbogbo eléyìí tí SAN ń sọ yẹn confusion ni bàbá yẹn fẹ́ dálẹ̀, calculation retrogressive. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé a jẹ́ wípé Ọ̀gbẹ́ni Peter Obi òun ò ní dúró ní PDP mọ́nú o. Jonathan ti gbààyè rẹ̀ káwọn wò ó, ṣùgbọ́n Jonathan náà bọ́n ṣe mítì ní ADC lẹ́nu ọjọ́ mẹ́ta. Irú géèmù wo náà fẹ́ play fún wa? Àmọ́ wòye ṣùgbọ́n bàbá Bọ̀dé George ganu sí Mike wọ́n ní kí ló ń ba ẹgbẹ́ APC ruling party lẹ́rù, kí ni mú wọn gbọ̀n bí ẹni wípé òròmọdìyẹ wọn ó rà sáà wípé kan sinmi àgbàjà, àwọn ò lé wọn, àwọn ò tì wọ́n gbọ̀ngbọ̀n wípé Jonathan bọ̀. And I don't know what is sending shivers into the spines of members of the government. Jonathan is being cleared by the courts that he can contest, and there are others who will also contest. There will be competition at the presidential convention, which will come sometimes
next year. But what is striking, and it's the fact that they were comparing Jonathan's period with Buhari and Bola's period. How? Let the will of the people be respected. Firstly, I want to plead that the new chairman of INEC must come with a conscience. Because if you don't allow Nigerians to decide and you impose, we are heading to hell. Let the will be decided by the people who they want. It is simple. If you look at Jonathan's period, ask like any Nigerian and ask them, what have you been feeling since from Buhari's period to Bola Tinubu's period? Check out the economic indices. Is it the interest rate, the inflation rate, the value of naira compared to the dollar? Who is happy now? Whether you are a rich man or a poor man. You go to the market, things that they used to buy for maybe about 5,000 naira is now about 25,000 naira. And they are claiming that, they are economic indices. Anybody who is coming out will show their documents and whatever Nigerians felt during Jonathan's period and what they are feeling now with the APC in government. Is it the issue of the oil sector? How much was the cost of a pump fuel during his period? And what is it now? Ó dáa ká tó kúrò lọ́dọ̀ bàbá Bode George wọ́n tún dọ́gbọ́n yọ̀rọ̀ sí ìyàwó ààrẹ Tinubu lára o lórí National Library tán ní wọ́n fẹ́ kọ́ lọ́jọ́ sí àsọ̀rọ̀ ju bá ń lọ wọ́n nínú àkáǹtì direct personal account ní mọ́mí Olúrẹ̀mí ń béèrè owó ẹ jẹ́ a gbọ́ lẹ́nu bàbá yìí. Where the First Lady, Remi, decided that she wanted to build a national library. And she said people should donate so much directly to her account. I beg you, Remi, our First Lady, my dear Aburo, this is not on. It is not on. As a First Lady, yes, but to build a national library in 2 days, those people that I keep complaining about, these bankers, have donated 20.7 billion naira. And they mentioned their name. That money would have gone into a special fund which I have been campaigning about to meet the needs, skill acquisition programs for millions of this young generation. In fact, many of those graduates now who have graduated from universities have no hope. There is no job. Wow. Establish microcredit through this special fund instead of saying you want to build a national library. Ó dá káàbọ̀ padà náà lẹ́sìn bí wọ́n yẹn lè táwọn fi káde gbogbo rẹ̀ lẹ̀ ní ọ̀rọ̀ tá a láàfẹ́ fi ránra wa létí lórí ọ̀rọ̀ Uzo Kanu. Wọ́n ní lára ọ̀rọ̀ tí Ndúmẹ̀ sọ lánàá pé àwọn criminals ló ń rú Nàìjíríà ǹjẹ́ tí ẹ rántí pé Uzo Kanu tó ń gbáwájú gbẹ̀yìn lábẹ́ ìṣèjọba olódòdó yìí ó ti ṣẹ̀wọ̀n rí sá. Ó ṣe 5 months nínú 12 years náà fún. Òun ló jáde láìpẹ́ yìí tó lóun kọ́lé sí Amẹ́ríkà. Vice versa ẹran tí tó ní òun gbọ́ròyìn pé wọ́n lòun kọ́lé jàǹtìjàǹtì tó sì sọ ó jáde ó ní bẹ́ẹ̀ ni òun wà lára àwọn politician tó lè fọwọ́ sọ̀yà fọwọ́ gbáyà wò pé bẹ́ẹ̀ ni òun nílé ńlá l'Amẹ́ríkà pé kì í sì sọ ìjọba lòun kó jẹ kí ló wá dé tán fi rán lẹ́wọ̀n. Ẹ kọ́kọ́ máa ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́ já wọlé tó kọ́ nígbà náà tó fẹnu ara rẹ̀ sọ pé òun lòun. Everything he said about the video is correct. It's just that house I own a house in Boston, Massachusetts, 19/21 Fessenden Street in Mattapan, Boston, Massachusetts. I sold it and I put the money to buy where I live now in Washington, D.C. It was the same house Obasanjo was hailing when I was governor in 2003, and the U.S. authorities also came and looked at it when President Bush was president, and it's the same house. So Chinedu Aliche was right. Ó dá ẹ káàbọ̀ padà. Ní báyìí ẹ jẹ́ ká lọ sílé ẹjọ́ lọ́jọ́ tí wọ́n rán lẹ́wọ̀n. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. The Federal High Court in Lagos has sentenced former governor of Abia State, Uzo Kanu, to 12 years in prison. This comes after Justice Mohammed Idris found him and his company Slug Nigeria Limited guilty of a 39-count charge of fraud and money laundering to the tune of 7.65 billion naira.
The 12-year sentence is the highest among the 39 counts convicting the defendants, with the lowest sentence being 3 years. Mr. Kalu's company, Slok Nigeria Limited, was ordered to be forfeited to the federal government. A former governor of Abia State, Oji Uzo, is planning to appeal the court judgment. Its co-defendant, Ude Udogu, who was Director of Finance and Accounts at the Abia State Government House during his tenure as governor, was found guilty of 34 counts. Ẹ tún káàbọ̀ padà àbí tí wọ́n á ṣẹ̀wọ̀n yẹn àbí ò ṣẹ̀wọ̀n yẹn wọ́n ní kò sí ẹ̀wọ̀n yẹn o wọ́n lẹ́yìn ìgbà tán dájọ́ fún tán 5 months ló lò nínú àhámọ́ ṣùgbọ́n tó sọ pé òun máa ṣe appeal ó lò máa ṣe ẹjọ́ kòtẹ́milọ́rùn bẹ́ẹ̀ ó ti lò 5 months lẹ́yìn ìgbà tán dájọ́ fún wọ́n ti lọ fi ṣẹ̀wọ̀n ṣùgbọ́n lórí ọ̀fẹ́ àti appeal wọ́n ní lẹ́yìn 5 months ní ẹnìkan tó ń pè ní ìdúàgò tó challenge jurisdiction ẹni tó dá ẹjọ́ ìyẹn adájọ́ náà ní May 8 2020 ní Supreme Court tán rule tí wọ́n sì fa ìwé ìpẹ̀jọ́ tó rán lẹ́wọ̀n tán fàyà wípé kò lè ṣẹ̀wọ̀n mú ní kí ló dé wọ́n ní ìdúàgò à challenge the jurisdiction of Idris tó dá ẹjọ́ náà ìyẹn court high court wípé ìwọ náà ti ń gbọ́rú ẹ̀ ìwọ tán ti promote tán ti gbé ẹ lọ sí appeal court láti high court ṣùgbọ́n o ti ń ṣe ẹjọ́ yìí lọ ṣùgbọ́n wọ́n ti promote yẹ o ti gba promotion letter kí ló dúró ṣe ìwọ náà ló tún wá dá ẹjọ́ yìí wọ́n rí ibi tọ́rọ̀ ti mẹ́rin yẹn o ní ṣẹjọ́ bọ̀ lóòótọ́ òun ládájọ́ tó wà ní ẹjọ́ yìí ṣùgbọ́n ọgbọ́n burúkú wà láàrin àwọn judiciary wọ́n judiciary wọn náà bá gbé ìwọ́n wọ̀rí ṣe bó dá ọ lẹ́jọ́ ni wọ́n ti gbé déètì tán gbé yẹn kò yẹ kó ìbò ń kọ́ ló yẹ kó dá ẹjọ́ yìí wọ́n jurisdiction yẹn náà fi wọ́gi lé ẹjọ́ rẹ̀ o Supreme ló sì wọ́gi lé kò sì bí tán fẹ́ gbẹ́jọ́ lọ wíwọ́gi lé tán sì wọ́gi lé kì í ṣe pé bóyá kò wọ́n sọ wípé àwọn rí ẹ̀rí àrídájú wípé ẹjọ́ tí high court dá pé ó mẹ́hẹ̀ o pé kò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tán ló dá o ẹ̀sùn tán fi kàn pé kò rí bẹ́ẹ̀ o kì í ṣe tó fà tán fi wọ́gi lé nìyẹn o tí àwọn ká ló lọ appeal court a tún lọ prove ara ẹ̀ pé àlóhùn ò ṣe tán ló ń ṣe òun ò kówó yẹ 7 billion kìíní kankan náà fi ń lọ nígbà náà fi ẹ̀sùn ẹ̀ kan wọn ò rántí iye owó yẹn mú sá pọ̀ ṣùgbọ́n nítorí wípé kì í adájọ́ yẹn ò ní ẹ̀tọ́ mọ́ òun ló sì ń ṣẹjọ́ yẹn bọ̀ tẹ́lẹ̀ kí ló dé tẹ̀ wá fi adájọ́ míì tó lẹ́tọ̀ọ́ síbẹ̀ àgàlù yìí o ẹni tó ti sú ọ̀fun jù pé ẹ̀wọ̀n ní lọ ọdún 12 tẹ́ bá gbọ́yé ẹ̀sùn ṣe 39 àbí 29 náà kà sí àwọn èèyàn ti gbàgbé ó sáàsì 5 months náà ṣùgbọ́n bóyá kà fún àmọ́ ọ̀hún wá ń gbáwájú gbẹ̀yìn ní ìsìn òun ló ń lẹ́nu ọ̀rọ̀ wípé nọ́mbà àwọn tó ń lò láti ayé ìgbà wáṣẹ̀ náà lòun sì ń lò tó tiẹ̀ lérí pé òun ló yẹ kóun wà nípò tápà bí òun wà ní ìsìn ọ̀rọ̀ dùmẹ́rin létí mi ní gbogbo ọ̀rọ̀ tó náà sọdà alẹ́ lánàá tí ń gbèsè iye kan rẹ̀ Dangote lẹ́yìn ẹyọ kan ṣoṣo tí mo rí nínú rẹ̀ náà tí mo rí mú náà nù wípé criminal náà wà ń dolórí Nàìjíríà àní rí ìjọba ìlọ́nù ìròyìn tò ní oníyẹ́sí ọlọ́bẹ̀ sí látàfẹ́jẹ́ náà kó àìbínú yọ́ ìyá kò ní yẹ́ ẹ̀lẹ́ àmọ́ ọ̀rọ̀ orin bára wa ṣeun oṣù tá a wá wọ̀ yìí oṣù ayọ̀ ni ó jẹ́ fún wa o láṣẹ Ọlọ́run Èdùmàrè oṣù kẹwàá ó lọ fà á àmọ́ rí kiri wá sí o láṣẹ oṣù kẹwàá kiri wà kiri wà mo sí ẹni àwà bí ẹwà ni mo fẹ́ sọ àwà bí ẹwà àwà kódà àìrè bára ṣe àpàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè imú kan dí ìkan okùn mọ̀ràn mú sọ̀rọ̀ èyí ti jàpá. I love you. Thank you for your time. See you tomorrow by God's grace. Bye.